operation, resource management, social justice, as well as leadership and governance, among others. In Kaduna, Daniel Karl Marx, Radio Nigeria. Next is Customs Update. Hello and welcome to Customs News Update, where we bring you the weekly activities of the Nigeria Customs Service. I'm your host, Abdul Karim Zurmi. Now for the news. The Murtala Muhammad Airport Command launched a weekly fitness program on 20th March 2025 to boost officers and stakeholders' health. CAC Michael Awi urged participation, emphasizing fitness and mental sharpness. Next, the Murtala Muhammad International Airport Command transferred $578,000 in undeclared currency and suspect Okuri Silvanus Sunday to the EFCC on 21st March 2025. The passenger, arriving from South Africa, falsely declared $279,000 but concealed an extra $299,000. CSE F. Young Harrison reaffirmed the NCS's commitments to tackling financial crimes. Moving on, the Nigeria Customs Service and security agencies destroyed tons of illicit drugs in Epe on 22nd March 2025, targeting contraband from Lagos and Port Harcourt ports. AC Oluwaseun Oguntuwasi credited CGC Adeni's enforcement strategy, while NDLEA's Solomon Omotosho confirmed ongoing prosecutions. Next, Comptroller General of Customs Bashir Adewale Adeni urged customs officers to embrace charity during a Ramadan iftar in Abuja on 21st March 2025. He highlighted fasting's role in fostering empathy and aligned the message with the NCS's Customs Gears initiative. The event ended with prayers for national prosperity. Next up, the Kebbi Area Command reported 13.3 million naira in revenue and 84.2 million naira in seized goods for March 2025. The Customs Area Controller, Comptroller Chidi Nwokori, credited increased border operations and interagency cooperation for recent successes, pledging continued anti-smuggling efforts. Next up, Comptroller Bashir Balogun assumed leadership of FOU Zone C Owerri on 24th March 2025, succeeding the retired Comptroller Michael Ubagu. He pledged stronger anti-smuggling efforts and interagency collaboration. Moving on, the Ogun 1 Area Command uncovered 7 million CFA, or 17 million naira, hidden in luggage at Iduroko border on 20th March 2025. Customs Area Controller Mohammed Shuaibu cited violations of currency declaration laws. The funds were handed over to the EFCC for investigation. Next up, on the 25th of March 2025, Comptroller Joseph Adelaja of Oyo Ocean Customs Command met with security agencies to strengthen collaboration on border security and anti-smuggling efforts. Agencies pledged continued cooperation for national security. FOU Zone A seized smuggled goods worth 1.72 billion naira in March 2025, including foreign rice, vehicles, and cannabis. 6 suspects were arrested. Comptroller Kola Oladeji credited surveillance efforts and reported 72.4 million naira recovered from underdeclared goods. Moving on 27th March 2025, ACG Charles Obi inspected Kirikiri Lighter Terminal Command, commending officers' efforts and pledging to address operational challenges. CSE Joy Adeldog reported 35.2 billion naira QA revenue, a 51% increase year-on-year. Moving on, Ondo Ekiti Customs Comptroller Morini Keji Bewaji and Immigration Comptroller Felicia Anara pledged stronger intelligence sharing during a 26 March 2025 meeting in Akure, reinforcing interagency collaboration for border security. Next up, Tinkan Island Port Customs and NNS Beecroft reaffirmed trade security commitments on 27th March 2025 during Commodore Paul Nimiel's visit to Comptroller Frank Onyeka. Discussions centered on balancing trade facilitation with national security. That's all for the week, as produced by Titus Omajili, edited by Abdullahi Mewada, and sound mixed by Kabir Nfodio. I am Abdul Karim Zurmi. Thanks for listening. The 16th Emir of Kano, Malam Muhammad Sanusi II, has charged Muslims to incorporate the virtues learned during the holy month of Ramadan in their daily lives.
He made a call in a sermon on the congregational Eid prayers held at the Kofa Mata Eid ground in Kano State. Abdullahi Jalaluddin brings us details. Malam Muhammad Sanusi II emphasized the importance of emulating the teachings of Prophet Muhammad, peace be upon him, and extending goodwill to the needy. He condemned the recent brutal killings of innocent Kano indigents in Edo State, urging the government to intensify efforts to bring the perpetrators to justice. Sanusi cautioned residents of Kano to remain law-abiding and avoid taking the law into their hands. The AMS message was echoed by Governor Abba Kabir Yusuf, his deputy, and other top government officials who joined thousands of people for the Eid prayers. Despite the ban on Daba during the Salah festivities, the atmosphere was lively, with many attendees dressed in colorful attire. However, some residents like Bilkis Ahmad and Muhammad Bappa expressed disappointment over the cancellation of the Salah Daba, which they felt made the celebrations more vibrant. Because there is a festival that used to take place every Salah. So because there is no festival, the Salah is not okay as you. I feel very happy for this Salah, but it's not normally like the Salah for 2 years back or 1 year back, because there is not Salah Daba. To ensure peaceful conduct of Salah festivities, security was beefed up in strategic locations across the metropolitan local government areas. Meanwhile, the 15th Emir of Kano, Alhaji Amin Ado Bayero, conducted his Eid prayers at the Nasarawa Mini Palace, where prayers were offered for the peaceful coexistence of the nation. In Kano, Abdullahi Jalaluddin, Radio Nigeria. And in Lagos, the Deputy Governor of the state, Dr. Obafemi Hamzat, has called on Lagos residents to continue in the spirit of Ramadan by showing compassion to one another. Dr. Hamzat, who made the call after observing Eid prayers at the Dordon Barracks prayer ground in Ikoyi, said Muslims needed to continue to show examples of good neighborliness even after the month of Ramadan. Leading the Eid prayer, the Chief Imam of Lagos, Sheikh Suleiman Abdul Nola, said the just ended Ramadan reminded the Muslim faithful of the need for discipline, charity, and perseverance in the face of challenges. Sheikh Abdul Nola urged the Muslim faithful to continue to imbibe the lessons of Ramadan in their daily lives by living in peace with everyone and making the country better. The Chief Imam of Umahia Central Mosque, Alhaji Aminulawan, has called the Muslim faithful to use the period of Eid al-Fitr celebration to show love and care to one another, irrespective of religious differences. The Chief Imam made the call during the Eid prayer at Umahia Township Stadium. Alhaji Lawan urged the Muslim faithful to also use the period to pray for the peace, unity, and progress of the country and those in leadership positions for God's blessings to be upon them. On the spot, the Surikin Hausawa of Abia State, Alhaji Yaro Ben Ladi, while describing the event as one of the pillars of Islam, urged the faithful to emulate the life of the Holy Prophet Muhammad. 29 minutes to 8. It's the news on the network service of Radio Nigeria. In the headline this morning, as you've been hearing or as you've heard, clerics have enjoined Muslims to uphold virtues of Ramadan. Inspector General of Police directs deployment of personnel across the country as Muslims celebrate Eid al-Fitr. Still to come, former president tasks youths on nation building. United Nations appeals for more raids as Myanmar earthquake death toll rises. Plus, sports, commentary, cyber scoop, newspaper headlines, and weather report. Stay tuned. Radio Nigeria, uplifting the people and uniting the nation. The National Inland Waterways Authority, NIWA, wishes to remind Nigerians, especially during these holidays, to be safety conscious while using the inland waterways. It is compulsory for boat operators to provide safety tools for their passengers, while passengers must wear their life jackets before sailing. Please say no to overloading, alcohol consumption, and night journey. All our water marshals on duty must be allowed to perform their duties unhindered. The Water Transportation Code is alive, and every offender will be prosecuted. Announcer, Management. Your gateway to information on transformative education. TETFund Radio Link, the program that keeps you abreast on the activities of Tertiary Education Trust Fund, TETFund.
comes up every Tuesday at 5:30 p.m. Discover how TEDFund is revolutionizing research, infrastructure, and academic excellence in Nigeria's tertiary institutions. Get insights into TEDFund innovative initiatives, success stories, and impact on Nigeria's education sector. Don't miss expert discussions, interviews, and updates on TEDFund's interventions, including research funding, infrastructure development, and academic staff training. Join the conversation, ask questions, and get informed. Tune in every Tuesday at 5:30 p.m. for TEDFund Radio Link, only on Radio Nigeria. TEDFund Radio Link, empowering education, enhancing Nigeria's future. NAFDAC, we do due diligence because our goal, our mission is to safeguard the health of our country, and we will never compromise on that. It's a mandate. COVID-19 vaccines are new, and the side effects or adverse events must be well monitored. Therefore, if NAFDAC does not approve, the public should not use. Incisive. NAFDAC and your health every Monday at 4:30 in the evening. NAFDAC and your health. It's all about your health. Join us every Monday, 4:30 p.m. on the network service of Radio Nigeria. Don't miss it. Radio Nigeria, uplifting the people and uniting the nation. Thanks a bunch for staying tuned. Now to the rest of the news. Former President Goodluck Jonathan has called on Nigerian youths to be obedient, diligent, and purposeful in pursuing their destinies by building on the structures set up by their elders. He gave advice at a forum in Abuja. Ene Idoku tells us more. Former President Goodluck Jonathan emphasized that elders possess wisdom and valuable guidance, arguing that they have experienced different phases of life and as such have sound advice to offer in shaping the younger generation. Represented by former Federal Road Maintenance Agency boss Jide Adedeji, he advised youth to be patient, persevere, and remain keen on learning the right values from their elders to ensure continuous empowerment for future generations. The younger people think otherwise. The popular narration that they are leaders of tomorrow make them feel they have the right to dictate tomorrow. Dr. Toruja has opened the conversation by bringing a new definition or narration. God would narrow the gap between the old and the young and raise leaders who would create room for us to make transitions. Former Governor of Benue State, Samuel Otom, urged elders not to relent in educating the younger generation so they can take over the baton of leadership when the opportunity arises. Asking you, what have you done? What impact have we made compared to what those people who brought the gospel to us did? Chairman of the occasion, Senator Boniface Ajayi, maintained that youths must create an environment conducive to learning, including studying books that inspire and renew their minds, equipping them with the knowledge to make informed decisions. In the transition from the lower ladder to the high level of leadership, in the transitional society, we have age groups, and age groups are growing gradually to the get to the top. The convener of the occasion, former Executive Secretary of the Nigerian Christian Pilgrims Commission, Reverend Tor Uja, appealed to elders not to give up on teaching youths the right way to conduct themselves. In Abuja, Ene Idoko, Radio Nigeria. Operatives of the National Drug Law Enforcement Agency, NDLEA, have arrested a Lekki-based businessman, Aruku Dare Ebenezer, in connection with a shipment of 60 parcels of loud and a strong strain of cannabis from the United States of America to Nigeria. The 43-year-old businessman was arrested at Bay Lounge, Admiralty Way, Lekki area of Lagos, where he does his illicit drug business while he was expecting to take the delivery of his latest drug consignment. His arrest followed the seizure of his cargo that arrived the country in 7 big cartons at a logistics company in Lagos by NDLEA operatives of the Directorate of Operations and General Investigation. After his arrest, he was taken to his Lekki home for a search, during which 94 grams of the same psychoactive substance, cannabis crusher, and other drug paraphernalia were recovered.
This brings to 32.24 kilograms the total weight of the drugs seized from him. In his confessional statement, Arugodare Ebenezer claimed he started the illicit drug business in 2017. Similarly, attempts by another businessman, Omori Terry, to export 1,400 pills of tramadol, 225 milligrams, weighing 800 grams to Italy, has also been thwarted by the NDLEA officers at the Murtala Mohammed International Airport, Ikeja, Lagos. The Kano State Police Command has arrested a 20-year-old man, Usman Sagiru, in connection with the alleged killing and attack on vigilante members that occurred on the entourage of Emir Sanusi Lamidu Sanusi II after 8 prayers yesterday. According to the police, Usman Sagiru and others now at large allegedly stabbed Siraju Rabiu, a vigilante member from Sabun Titijaba quarters, who later died from injuries. Another vigilante member, Aminu Suleiman, from Kofa Mata quarters, sustained injuries and is currently receiving treatment at Murtala Muhammad Specialist Hospital, Kano. The police have commenced an investigation into the incident and have invited Shamaken Kano, Alhaji Wada Isiaku, for interrogation. The command has also reiterated its ban on all forms of durbar and warned that anyone found engaging in such activities will be dealt with decisively. The police have also warned that anybody who engages in any acts or conduct that may cause a breach of the peace or breakdown of law and order will be arrested and made to face the law. Following the recent appointment of 774 National Health Fellows by President Bola Tinubu to coordinate the primary healthcare service delivery across the local government areas of the Federation, stakeholders in Ibadan, the Oyo State capital, have offered frameworks to enhance the success of the program. Dayo Adu completes the report. The National Health Fellows Program was approved in April 2024 to enhance accountability and efficiency in healthcare delivery. The 774 National Fellows, aged between 25 and 35, were recruited nationwide and have been undergoing training since February 27, 2025, under the sector-wide approach SWAP Coordination Office. At the completion of the one-year training, the fellows are expected to monitor the primary healthcare centers across the nation's local government areas, thereby supporting the government's plan to expand PACS from 8,809 to 17,680 by 2027. A medical practitioner and public health specialist, Dr. Ajibolu Oke, expressed worry on the sustainability of the program, suggesting that the 774 National Health Fellows be integrated into the healthcare system rather than being an isolated program. They should work closely with healthcare facilities, the local governments, and other stakeholders to maximize their impact. A robust monitoring and evaluation framework should be put in place so that they can be regularly assessed so that the impact of their work can be seen. To an Ibadan-based medical practitioner, Dr. Ibikunle Faramade, the federal government should mobilize available resources to complement the activities of the National Health Fellows to jack up patronage of PACS at the grassroots. IT savvy young people with a social science background who can mobilize resources to the community and to increase the patronage of the primary health care, and also to make sure that the resources that are made available are utilized appropriately. Of paramount concern is the poor state of primary health care facilities across the Federation, and for the program to attain the desired outcome, there is the need to revamp the centers and engage more medical professionals, as suggested by a public affairs analyst, Mr. Jide Ojo. Doctors, nurses, physiotherapists, psychologists, and other key personnel, would they be willing and ready to work in those area council primary health centers when these new coordinators will be deployed? With the launch of the National Health Fellows Program for effective primary healthcare service delivery, more initiatives are also expected in the health sector to tackle the many challenges of the remaining 2 tiers of healthcare delivery in the country. Dayo Adu, Radio Nigeria. The burial arrangements for late Chief Clement Ebebe Kujo, aged 97, has been released. Friday, April 4, 2025, there will be a wake at Central Primary School, Sankwala Obanliko, Cross River State.
Saturday, April 5, 2025. Funeral mass at Mater Redemptoris Catholic Church, Sankwala, Obaliko at 10 a.m. Interment follows immediately at his family compound, number 24B, Old Obudu Road, Sankwala, Obaliko, Cross River State. Reception follows at Central Primary School, Sankwala, Obaliko. Sunday, April 6, 2025, Thanksgiving Mass at Mater Redemptoris Catholic Church, Sankwala, Obaliko at 9 a.m. He is survived by sons, daughters, grandchildren, and other relatives. Announcer, Commodore Anthony Victor Kujo, son. We announced the passing of a great Nigerian woman, Lady Bridget Chikeruba Wankwo. Aged 90, Lady Wankwo touched many lives and transformed education and indeed many parts of society, and has 7 decades of exceptional professionalism in the public and private sectors. While we mourn her passing, the family wishes to announce the formation of the Bridget Wankwo Memorial Scholarship, BNMS, named in her honor as an outstanding and pioneering Nigerian woman. The family would like to thank everyone who interacted and enriched every day of the 90 healthy, prolific years she lived. To post tributes, for information about the memorial events or for more information about the BNMS, please visit the memorial website, ladybridgetliveson.org. May her soul rest in perfect peace. Announcer, Dr. Emeka Wankwo, son for the family. And now a quick look at the international arena. The World Health Organization, WHO, has made a flash appeal for $8 million, while 8 groups have been warned of a worsening humanitarian crisis in war-torn Myanmar following a magnitude 7.7 earthquake. Nearly 72 hours after the disaster, the country's military leaders have confirmed 1,700 dead and hundreds missing. They're also still carrying out airstrikes against armed resistance groups who have been fighting them for 4 years. The quake was felt hundreds of miles away in neighboring countries like Thailand, where the death toll has risen to 18. In Bangkok, rescue efforts are going for 76 construction workers trapped under a collapsed high-rise. In sports, Controller General of the Nigeria Customs Service says Nigeria is set to host the continent in the next 24 hours for the 2025 African Women Volleyball Club Championship as women banks on walking to celebrate Mother's Sunday. For details of these and more, let's join Undweze Chidoka. Good morning and welcome. The Controller General of the Nigeria Customs Service, Adewale Adeniyi, has expressed satisfaction with the progress made so far at the competition venue for the 2025 Africa Women Volleyball Club Championship. Speaking during an inspection tour of the facility, Adeniyi commended the efforts of those involved in setting up the venue, highlighting the dedication and resources committed over the past few months. The Controller General, who paid unscheduled visit to assess the readiness of the venue, noted that while most aspects of the setup were in place, a few finishing touches were still needed. I'm just coming from the mosque and I felt I should drop by and see how far we are, how we have gone, and how well we are ready. We just put in finishing touches to all the preparations. Fairly satisfied. There are still some little finishings to do here and there. I want to believe that with the next few days we would get them right. Meanwhile, the president of the Nigeria Volleyball Federation, Engineer Musa Nimrod, has expressed confidence in the ability of Nigeria hosting a memorable competition. Nimrod, who also inspected facilities for the Continent Women's Premier Clubs Volleyball Competition, is banking on the nation's representative, the Nigeria Custom Volleyball team, to justify the nation's huge resources for the event and do the needful. With the help of Nigeria Customs Service, who are the main sponsors, we want to say thank you very much. They are doing a very good job. They are on West African tour. I know they will do their best. We are well prepared, but it's not for them. It is the players now. All that is required by the Nigerian Customs Service for the players have been provided. Multiple African champion Al Ahly of Egypt are the first country to arrive Nigeria. The tournament is due for the 1st to 14th April 2025 at the Packet B of the Moshood Abiola National Stadium, Abuja. Gallant women of the Church of Pentecost, FHA Lube Abuja, over the weekend celebrated the 2025 Modern Sunday in a bid to keep faith in the service of God and humanity.
community. The sporting program, which began with a medical checkup before a workout within and around Airport Road, with women folk dressed in their smartly sport outfits. After a 2-kilometer walk, participants were clustered within the church fitness arena. President of the Church of Pentecost Mothers Union, Mrs. Ifeoma Metu, described the exercise as an athletic engagement that also served as a rallying point to remind women of the area they need to improve upon in the discharge of their duties as mothers. According to the word of God, which says that exercise is profitable, profits a little. So at this time of the year when we celebrate mothers, we saw it necessary that mothers should come out and exercise to keep fit so that they can discharge their duties effectively. Chairperson of the 2025 Mothers Sunday Committee, Dame Neka God Bless, said the program tagged Working for Life was aimed at inculcating the spirit of togetherness. Honestly, I'm so excited. I'm amazed that our husband came out in mass to be part of this energy sapping exercise. To see the way I'm sweating, indeed, I have brought some calories and so also other participants. For Mrs. Stella Chidoka, the value of sporting activities such as work and other physical exercise cannot be overemphasized. Some of us are engaged in intensive job. I needed to be part of the exercise to avoid fatigue and untimely death. I can't remember last time I participated in exercise like this. As you can see how I'm sweating, the exercise really looks good on me. Sports coordinator for the 2025 Mothers Sunday, Mrs. Blessing Fashomo, said the program will be a continuous one owing to its health and other benefits. As women, we realize the importance of sporting activities as a health booster. That is why you see a lot of us women are out here today to engage in this work for life. And as a matter of fact, it's going to be a continuous exercise due to its health benefits. Mothers Sunday celebrated every fourth Sunday in Lent in the Anglican Church. On a sad note, the sporting world is mourning the tragic death of Nigerian boxer Gabriel Oluwasegun Olarewaju, who collapsed and died during a fight at the Bukham Boxing Arena on Saturday in Ghana. The 40-year-old boxer was competing against Ghanaian fighter John Mbagunu, known as Pa, in an uncarded bout of Ghana's Professional Boxing League when the heartbreaking incident happened. Midway in the fight, Olarewaju suddenly fell to the canvas, prompting the referee to immediately call for a medical help. Despite urgent effort by medical staff to revive him, he was later pronounced dead, with reports suggesting he may have suffered a cardiac arrest. And that's the sports update for this morning. I am Ndubueze Chidoka. On the 15th of this month, the Nigeria Union of Journalists, NUJ, attained 70 years. This forms the basis for today's commentary, in which Tesu Zambi, Chairman NUJ FRCN Headquarters Chapel, writes on the 70 years of the Nigerian Union of Journalists, NUJ. From time immemorial, journalism have contributed significantly to the evolution of the society. In Nigeria, for instance, the profession and its practitioners have been in the vanguard of championing for reforms and development, even before independence in 1960. The establishment of the Iwe Iroyin, meaning the newspaper of news, was Nigeria's first newspaper, founded in Abeokuta in 1859 by Reverend Henry Townsend, an Anglican missionary, and the West African Pilot, a newspaper launched in Nigeria by Nnamdi Azikiwe in 1937. A few examples of journalistic efforts dedicated towards promoting literacy and fighting for independence from British colonial rule. As the pen profession began to spread its tentacles, the Nigeria Union of Journalists, NUJ, was established on March 15, 1955 in Lagos, during Nigeria's struggle for independence from British colonial rule, to address better pay and working conditions for journalists and promote professional standards in the industry. Indeed, since its establishment, the NUJ has gone through phases to its present state. The critical role of journalists in nation building cannot be overemphasized. This is why the 1999 Constitution of the Federal Republic of Nigeria, as amended, saddled the media with the responsibility of holding the government accountable to the people, as well as informing,
educating and entertaining the citizenry. It must be noted that countries and leaders all over the world have accorded this prime position to the media. For instance, a former president of the United States, Thomas Jefferson, once said he would not hesitate to choose the media over the government. In Nigeria, journalists have equally held exalted positions, such as the first Lagos State Governor, Chief Lateef Jakande, of blessed memory, a former governor of Ogun State, Chief Olusegun Oshoba, former Nigerian President, Dr. Nnamdi Azikiwe, Chief Obafemi Awolowo, and many more. At every point in time, journalists have risen to the occasion to master patriotism for the betterment of fatherland. However, the plight of journalists and the media has not received the desired attention despite the sacrifices made and continue to make for nation building. On the occasion of the NUJ at 70, many leaders issued press statements identifying with the union and amplifying the roles of journalists to nation building. They indeed brought to the fore the plight of journalists, which has been neglected over the years, and the need to address it. One of such leaders is the Speaker of the House of Representatives, Dr. Tajuddin Abbas, who advocated better welfare for journalists. In this regard, the House of Representatives can take the campaign further through a bill for an act to enhance the welfare of journalists. A situation where journalists do much for national development without better pay, or no pay in some cases, must be stopped. Press freedom is another area that needs to be looked into, as many journalists and media organizations have come under threats and attacks in the course of duty. Journalism is a double-edged sword and must be seen as such. The leadership of the NUJ too has great roles to play. It must sanitize the system of quacks, giving bad name to the noble profession. The NUJ leadership must not make the profession an all-comers affair. In this wise, the standard practice of qualification to practice must be adhered to. The leadership of the NUJ has to reinvent and recalibrate the union to perform its constitutionally recognized role. Practitioners, too, must assess their conduct and reposition themselves to attract respect from the public. From their dressing to comportment, journalists must rise to the occasion to rebrand themselves from the negative perception to noble professionals with integrity. The world is evolving. Other professional bodies and practitioners are also improving. NUJ and journalists must reflect 70 years of existence in the country. Harriet Adams presented that commentary on the 70 years of the Nigerian Union of Journalists, NUJ, was written by Teso Zambi. All right, quickly, let's bring you Cyber Scoop, where we bring you the hottest trend shaping conversations across Nigeria's social media space. We begin with this. Social media is overflowing with love as hashtag show some love to mom trends worldwide. From heartfelt messages to throwback baby pics, users are celebrating the incredible women who raised them. Emotional tributes, funny childhood stories and surprise gifts are flooding timelines with brands and influencers joining the trend. Even TikTok is buzzing with viral videos of children surprising their moms in the sweetest ways. And Edo lawmaker Natasha Osawaru's Instagram update has sent social media into a frenzy. Adding Idibia to her handle has fueled speculation about a possible marriage to music icon Tubaba. While noting is confirmed, fans and digital detectives are dissecting every detail, eager to uncover the truth. Let's see how it pans out. 3 Chinese nationals are missing after pirates allegedly attacked their vessel off Ghana's coast. Hashtags like Ghana pirate attack and maritime crisis are trending as netizens call for urgent action and international intervention. That's it for Cyberscope today. Remember to stay connected with Radio Nigeria and join the conversation using hashtag Cyberscope, which was compiled by Ngozi Utu.
Without serving newspaper headlines, as we begin with the Punch newspaper, World Bank to approve Nigeria's $632 million loan request today. Laced travelers CDS court goes after killers. Okwebolo consults governors. Court stops IBEDC's shares transfer over ownership battle. This day newspaper, Tinubu, Nigeria is greater than any one of us, including the president, urges brotherly love at Eid al-Fitr, says power is temporary, trust from God. Atiku, governors, others greet Muslims at Eid. I think that's it for newspaper headlines today. Next is weather forecast. Sunny atmosphere with few cloud patches is expected across the northern region throughout the day, with chances of isolated thunderstorms over parts of Kaduna, Kwara, the Federal Capital Territory, Plateau, and Taraba states. Over the southern region, there are slim chances of morning thunderstorms over parts of Rivers, Cross River, Akwa Ibom, and Bayelsa states. To end the news, a recap of the major stories. Clerics have enjoined Muslims to uphold the virtues of Ramadan. Inspector General of Police Kayode Gbetukun has directed the deployment of personnel across the country to ensure seamless Eid al-Fitr celebration. Former President Goodluck Jonathan has tasked youths on nation building. And we also reported that the United Nations has appealed for more aid as Myanmar earthquake death toll hits 1,700. And that's the news, edited by Stanley Oso and the production team. My colleague has been Fubara Pepo. Many thanks for listening. And I'm Mariam Okesunjo, once again saying Eid Mubarak. Do enjoy your holiday. We take no chance for your happiness, our priority. Àwa la jẹ́ nọ́mbà 1 bá ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ti ṣe ń lọ pẹ̀lú àwọn ètò tó bá wọn yọ àtàwọn ìròyìn tó fọgbọ́n yọ àti ìpolówó ọjà tó mú ní ìta lẹ́sẹ̀kẹsẹ̀ àwa la nìyẹn ibikíbi lákòókò yó ẹja múlùdùn láyé ń bá kétékété Moniya aláwa ń bàdàn ẹja múlùdùn láyé ń bá kétékété. Amuludun FM 99.1 ní Moniya ń bàdàn ló máa ń múnú àwa dùn. Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí ò gbọ́ bó ṣe ń dún Amuludun FM. ẹ tún jẹ́ ká máa kí yín pé ẹ tún kú ojúmọ́ láàárọ̀ tòní ẹ tún kú ojúmọ́ ẹ kú ojúmọ́ mọ́ ètò yín ètò wa lórí ọ̀dàn ńlọ tún gbìnàyà ó tún wọlé dé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ lónírà bájì gan lápá bolẹ̀ wà ń bẹ̀yẹn tẹ́tí láǹfààní láti tún fẹ́ gbọ́ wa lórí ètò yín ètò wa lórí ọ̀dàn fún ìtàrọ̀ tòní ìpínlẹ̀ wo lẹ wà ń bẹ̀yẹn tẹ́tí mú gógó bẹ́ẹ̀ lọ́lájà tẹ́tí fẹ́ gbádùn ètò yín ètò wa lórí ọ̀dàn fún ìtàrọ̀ tòní bá a ti ń ṣe láti ṣe láàárọ̀ yìí ọlọ́run ó fún wa ṣe ẹ kú ojúmọ́ o ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ẹ̀yin tí a ní gbogbo ìpínlẹ̀ Ondo ẹ mọ̀ kú ojúmọ́ kẹ́ ẹ̀yin tí a ní gbogbo ìpínlẹ̀
Èkìtì dé lọ sí ìpínlẹ̀ Kogi ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí ẹ̀yin tí a ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀mọ́ kí yín o ojúmọ́ ayọ̀ lọ́mọ wà gbogbo ẹ̀yin tí a ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí o ẹ̀yin tí a ní ìpínlẹ̀ Ògùn ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí gbogbo ẹ̀yin tí a ní ìpínlẹ̀ Kwara ẹ kú ojúmọ́ o ẹ̀yin tí a ní ìpínlẹ̀ Èkó ojú yín dà ó yẹ jẹ́ ká mú jòkó tó ká mú jòkó tọmọ ká mú ti àlàáfíà kú ti ṣe balẹ̀ tọrọ kájọ gbádùn ètò yín ètò wa lórí ọ̀dọ̀ fún ìtàrọ̀ tòní à á ṣe kinní ọ̀hún bá a ti ṣe o yóò sì rí bó ti yẹ kó rí ló kọ́ lọ́mù ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run náà la fi wọlé sórí ètò láàárọ̀ yìí ẹ kú ojúmọ́ ẹ káàbọ̀ ẹ tún jẹ́ àmọ́ kíra wa wípé bárìkìdẹ̀ sọ́ọ̀là àkú ọdún àkú ìyèdún ti túnú àwẹ̀ yìí ẹ̀mí wa èyí tó ṣe tọdún yìí yóò tún ṣọ̀pọ̀ rẹ̀ láyé nítorí ọlọ́run èyí tó jẹ́ wípé ó ti ṣọ́ wa láti bẹ̀rẹ̀ àwẹ̀ náà tá a fẹnu ẹ̀ sọ́dọ̀ òbí kan tá a wá ń ṣàjọyọ̀ rẹ̀ báyìí ẹ̀ wá jẹ́ aṣenimọ̀ o nítorí pé níwọ̀n báyìí ẹni kìíní ọ̀hún ké ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí ẹ káàbọ̀ sórí ètò náà. Tèmi Tọ́pẹ́ Adé Èkó ló kọ́ mi Adé Lagos ló ń kí yín o oníkẹ́ lówó kẹ́ bímọ oníkẹ́ ṣòwò kẹ́ jèrè ó ní ẹ bóde pàdé ohun gbogbo tí ẹ bá dáwọ́lé lónìí nírẹ̀nírẹ̀ báyìí là sọ̀rọ̀ àtàrè ẹnìkan ìbókun ẹ lórí ìtẹ́ pírí báyìí lọ́lọ́gọ́ jí o ó yẹ gbogbo ẹ̀yin tí a jẹ́ ń gbọ́ mi lórí ìkànnì Amuludun FM ẹ jẹ́ máa kí ń pẹ́ kú ojúmọ́ yìí o gbogbo ẹ̀yin tí a tẹ́ ń gbọ́ mi lórí ìkànnì ti Paramount FM Lábẹ́òkúta Ẹ̀gbámọlé tàbí agbòǹgbò àkàlà ojúmọ́ ayọ̀ lọ́mọ̀mọ́ wa àwọn ìròyìn ọ̀hún ti wà lọ́wọ́ wa ń bí lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀jì a máa fẹ́ lójú fẹ́rẹ́gẹ́dẹ́ fẹ́ fún yín eléyìí tẹ́ máa gbádùn ẹ̀ dáadáa dọ́ba bàbá Orogunládé bàbá ẹlẹ́nu máyù bàbá olówó máyù bàbá ti wà ń kalẹ̀ láàárọ̀ yìí àjọpọ̀ kínní ọ̀hún pọ̀ mọ́ra wọn ni tí èjọra wọn dáadáa ọyá náà Tèmi Tọ́pẹ́ Adé Èkó Adé Lagos ẹ jẹ́ kẹ́tò gbìnàyà nítorí pé mo tètè dé a máa ṣe kínní ọ̀hún pápápá kó lè bá a jọra wọn a máa bẹ̀rẹ̀ gbogbo àwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan láti orílẹ̀-èdè Nàìjíríà gbogbo bó ti ń lọ ṣísẹ̀ntẹ̀lé ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àtàwọn eré ìdárayá mi lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ńlá máa nà ń bẹ̀ fún yín o ó yẹ ẹ̀yin tèmi nígboro ayé tẹ́ ẹ ti dúró ní wámúwámú tẹ́ ẹ ti fẹ́ kí ẹ jọ ṣe kí gbogbo ẹ̀ kó dùn kó jọra wọn dáadáa látẹ̀pẹ́ àti bẹ̀yẹn wọ́n láṣíwájú ni wọ́n máa jẹ́ ni wọ́n ń sọ àwọn tìpínlẹ̀ Ondo náà nìyẹn wọ́n ní gbogbo àwọn aṣojú láti ìpínlẹ̀ Ondo ló jẹ́ pé àwọn ní ìpínlẹ̀ àkọ́kọ́ o tí ó balẹ̀ bàgẹ́ síbi ìdíje ti Niger Delta Sports Festival eléyìí tó máa gbìnàyà wọ́n ní gbogbo àwọn aṣojú láti ìpínlẹ̀ Ondo àwọn ni wọ́n kọ́ balẹ̀ o yíyún sí ìpínlẹ̀ Delta nílùú Yọ̀jàre yíyún nípínlẹ̀ Akwa Ibom níbẹ̀ ni Niger Delta Sports Festival ti sáàyè àkọ́kọ́ irú ẹ̀ wọ́n níbẹ̀ ni ó ti wáyé o wọ́n ní àwọn aṣojú láti ìpínlẹ̀ Ondo àwọn ní akọ́ balẹ̀ ńbẹ̀ Team Ondo là ń sọ yẹn wọ́n ti dé bàbí báyìí nígbà táwọn ìpínlẹ̀ yòókù náà lọ́lọ́kan òjọ̀kan láti gbègbè Niger Delta lọ́hùn nígbà tó jẹ́ pé gbogbo wọn pátápátá ni wọ́n máa pàdé nílùú Uyo tí ṣolúlu ìpínlẹ̀ Akwa Ibom níbi tí ìdíje ọ̀hún ti fẹ́ wáyé wọ́n sọ nípa ìdíje ti Niger Delta Sports Festival àkọ́kọ́ irú ẹ̀ lẹ́kùn Niger Delta lọ́hùn wọ́n gbé lálẹ̀ ó lálẹ̀ hù bí ó sùmàrè eléyìí tó yẹ pé wọ́n ní bí ó ti máa wáyé nu ni o lọ́dọọdún o wọ́n ní wọ́n máa fi ṣíṣọ́ lójú àwọn tó ń jẹ́ wípé ẹlẹ́bùn kàǹkàǹkà tá a bá sọ nípa eré ìdárayá lẹ́kùn Niger Delta lọ́hùn ẹ mọ̀ pé lóòótọ́ àti lódodo dáàbà ní apárọ́ dáàbà ní ṣèké tá a bá ń sọ nípa eré ìdárayá àtàwọn tó ń ṣeré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa sábà wọ́pọ̀ dáadáa látàpá Niger Delta yẹn pàápàá jùlọ àwọn ti athletics lọ́lọ́kan òjọ̀kan ọ̀dà náà wọ́n ní wọ́n ti dé báyìí sí gbogbo àwọn lọ́lọ́kan òjọ̀kan ibi tí wọ́n ti ṣeré ìdárayá ọ̀hún tá a mọ̀ sí Niger Delta Sports Festival eléyìí tí ó máa gbìnàyà bàbá ti ń di ọjọ́ kìíní nínú oṣù kẹrin lọ́dún tá a wà yìí èyí ń ọ̀la òde yìí náà ni ó máa gbìnàyà ìpínlẹ̀ Ondo ní ìpínlẹ̀ àkọ́kọ́ o tọkọ dé síbi ìdíje náà retí wọ́n sì ní wọ́n ń retí àwọn ìpínlẹ̀ yòókù lọ́lọ́kan òjọ̀kan wọ́n ní 313 athletes ló jẹ́ pé wọ́n wá o láti ìpínlẹ̀ Ondo yẹn bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àwọn bíi 56
mẹ́rìndínlọ́gọ́ta ní àwọn coaches àtàwọn adarí wọn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n bá ń kọ́ wọ́rin o wọ́n ní bí wọ́n ti ń balẹ̀ báyìí sílùú yó ní àwọn tó jẹ́ alákòóso ìdíje ti Niger Delta Sports Festival náà ní wọ́n ń kí wọn káàbọ̀ o tí wọ́n sì ń sìn wọ́n lọ sí àwọn gbogbo iléègbé wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láti lè fara wọn balẹ̀ dáadáa wọ́n nítorí pé tá a bá sọ gbogbo àwọn ìpínlẹ̀ eléyìí tó yẹ kí wọ́n wà pàdé nílùú yó nínú ìdíje ti Niger Delta Sports Festival náà wọ́n ní ìpínlẹ̀ Ondo ló jìn jùlọ eléyìí tó túmọ̀ sí wípé ọgbà yẹn ni wọ́n fi ní ọ̀yá o ẹ̀jẹ̀ ayára gbéra kúrò nípínlẹ̀ Ondo nílùú Àkúrẹ́ olóyè mẹ́kù a máa lọ sílùú yó kálíbà àdọ́hùn ní kíá kálíbà àbáralẹ̀ ní kíá kí gbogbo ara lè bá àmókùn padà nígbà wọn bá bẹ̀rẹ̀ gbogbo eré ìdárayá gbogbo tí wọ́n bá fẹ́ ṣe lọ́lọ́kọ̀ òjọ̀kan èjèèjì látàpá ti fẹ́ mọ́ kú òun bẹ̀ ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ wípé tàbá ń sọ nípa wípé a ti gba àmì ẹ̀yẹ àti gba ife ẹ̀yẹ under 17 láwùjọ àgbáyé a ti máa gbà báyìí yóò ti tó bí ìgbà 5 eléyìí tó yẹ pé àwa láhàn là ń ṣáájú ń bá gbó ṣùgbọ́n lélẹ́yìí o ọ̀rọ̀ mọ̀ rí bẹ́ẹ̀ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀-èdè Nàìjíríà under 17 wa ó jẹ́ wípé nǹkan ò dùn fún wọn rárá o nítorí pé lákọ̀ọ́kọ́ wọn ò pegedé o wọn ò qualify láti lọ kópa nínú ìdíje ti AFCON under 17 eléyìí tó gbìnàyà lórílẹ̀-èdè Morocco lánàá orílẹ̀-èdè wa Nàìjíríà a ò sí ń bẹ̀ o nítorí wípé àwọn ọmọ owó gbìyànjú láti bẹ̀rẹ̀ wá wọ́n ní àárọ̀ kùtù báyìí láti sọ ìmọ̀ pẹ́ tó bá gbẹ̀ nítorí pé tí ó bá fi dọwọ́ ọ̀sán yóò mọ̀ ọrún jánjíjánrí ọgbà yẹn náà wàyí lọ́ọ́ jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà àwọn Golden Eagles ti wá wọn ò láǹfààní láti lọ kópa o nínú ìdíje tí mò ń sọ yẹn AFCON under 17 ó gbìnàyà lórílẹ̀-èdè Morocco lánàá orílẹ̀-èdè Morocco sì ti bẹ̀rẹ̀ sí ń ṣe kinní ọ̀hún fún àwọn akẹgbẹ́ wọn eléyìí tí wọ́n kojú ní first match wọn lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì wọ́n ní kí nìdí orílẹ̀-èdè wa Nàìjíríà tá a fi pegedé ń bẹ̀ ẹ mọ̀ pé gbà tí wọ́n gbà kọ̀ mẹsẹ̀ ó yọ a ò pegedé o a ò gbìyànjú dáadáa tẹ́ ẹ bá sì gbàgbé ẹ mọ̀ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jẹ́ wípé ìdíje tá à ń sọ yìí AFCON under 17 lọ́jẹ́ pé a ti máa ń ṣe ìdámọ̀ àwọn agbábọ́ọ̀lù dáadáa látọ̀wọ́ láti kékeré ẹ̀ta bá ń sọ nípa àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ lọ́jẹ́ pé wọ́n gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè Nàìjíríà lónìí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ́jẹ́ wípé láti under 17 yẹn náà ńlá ti ń tọ́jú wọn bọ̀ díẹ̀díẹ̀ àwọn tí wọ́n lọ gbá ìdíje ti fi ẹ̀yẹ àgbáyé under 17 iṣẹ́ gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ́jẹ́ pé nígbà wọn bá ti jáwé olúborí nínú ìdíje yẹn lọ́jẹ́ pé wọ́n máa ń mú wọn láti àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀dì ṣùgbọ́n tọ̀tẹ̀ yóò rí bẹ́ẹ̀ o nítorí wípé bí orílẹ̀-èdè wa Nàìjíríà bá àṣepegedé fún ìdíje ti AFCON under 17 yìí náà láàní láǹfààní láti lọ́ọ́ kópa nínú ìdíje AFCON nínú ìdíje ti under 17 ní World Championship ìyẹn láwùjọ àgbáyé nípele tàwùjọ àgbáyé orílẹ̀-èdè Morocco àti Uganda ìyẹn ṣiṣọ́ lójú ìdíje ọ̀hún lánàá nígbà tó bẹ̀rẹ̀ lánàá ọjọ́ ìsinmi àmì ayò 5-0 ìníkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Morocco ìní á fi kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Uganda káàbọ̀ 5-0 5-0 ìnífigagbága yẹn bá dé ní àwọn group A yẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tanzania àti orílẹ̀-èdè Zambia àwọn méjèèjì wọn jọ máa kojú ara wọn lónìí bàbá ti ń di aago 3 lọ́sàn-án ni ìnífigagbága yẹn máa wáyé o Tanzania àti Zambia wọ́n jọ máa kojú ara wọn ọ̀yá náà gbẹ́mìrìn látàpá àtibẹ̀ yẹn Uncle Kemos Ládó Èkìtì bó ní nǹkan láàárọ̀ yìí bàbá òsèní Chelsea lákùrẹ́ olóyè mẹ́kọ̀ọ́ àmọ̀kú ọdún kẹbàwá ọ̀yá ẹ̀ tí ìfẹ́ràn ọdún mi ránṣẹ́ o ọ̀yá ẹ̀ mọ̀ jù wá kó máa wọlé bàbá Ògúndípẹ̀ bàbá Babátúndé Ògúndípẹ̀ ọkọ ìyá tíṣà ẹ kú ojúmọ́ yìí bàbá ìrókò bàbá gbogbo agbègbè aláfọ̀rà ní alájá lọ́hùn ọwọ́ yín ló wà ọyẹ ẹ máa tẹ̀ síwájú kó máa lọ bẹ́ẹ̀ wọ́tà àwọn tí a lórí pílátífọ́ọ̀mù nìyẹn wọ́n ní sẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ní lọ́wọ́ tí wọ́n wà yìí wọ́n ní a máa jẹ́ bí ìyà ni wọ́n ní kò ní sún wọn kò ní rẹ̀ wọ́n ní kàkà kó rẹ̀ wọ́n ní ṣe ni wọ́n máa múrẹ̀ dòdò tí wọ́n máa fi ṣe sọmọ ẹja lóore nínú ìyà náà sì ní sí ló dé kí ló ṣẹlẹ̀ kí lòrógundádé gbà lọ́wọ́ yín gan bí ò ṣe Uncle Kemos náà bí ó ti máa gbógun ti Òrógundádé nù lákùrẹ́ ní Adó Èkìtì
yóò mọ gbógun tì látàdó Èkìtì kí ló dé kí ló gbà lọ́wọ́ yín wọ́tà bàbá ìrókò ní alájálá láfàrà ọyá o sọ ń tẹ́tí sí mi láàárọ̀ yìí gbogbo aláfàrà ọwọ́ ẹ̀ lọ́wà ọyá gbogbo àwọn ìfigagbága lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó tún máa wáyé lónìí nínú ìdíje ti AFCON Under 17 tí mo mẹ́nu báyìí wọ́n ní kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó lédè Burkina Faso wọ́n ní wọ́n máa kojú Cameroon lónìí náà ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù South Africa àti Egypt wọ́n tún máa kojú ara wọn lónìí aago 6 ní tàwọn Burkina Faso yẹn máa wáyé Burkina Faso àti Cameroon aago 6 ló máa wáyé o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó lédè South Africa àti Egypt náà aago 9 lálẹ́ òní ìní ìfigagbága yẹn máa wáyé nígbà tí wọ́n tún máa tẹ̀síwájú ọba di lọ́wọ́ ọ̀la nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Senegal àti Gambia tí wọ́n jọ máa kojú ara wọn nípìn ti C ìyẹn group C ní ara àǹtí hàn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Somalia àti Tunisia wọ́n máa kojú ara wọn aago 3 lọ́sàn-án ní ti Senegal yẹn máa wáyé aago 4 lọ́sàn-án náà ní ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Somalia àti Tunisia tí wọ́n jọ máa kojú ara wọn ìyẹn tó bá ti ń di lọ́la àwọn ti pín group C nìyẹn group D náà wọ́n máa kojú ara wọn lọ́la ẹ̀ Mali máa kojú Angola Côte d'Ivoire máa kojú ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ilẹ̀-èdè Morocco orílẹ̀-èdè Morocco kọ́ o ẹ̀yìn Côte d'Ivoire wọ́n máa kojú ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Central African Republic ni wọ́n kojú Côte d'Ivoire máa kojú Central African Republic àwọn ti pín D nìyẹn ní ti ìpele ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a mọ̀ sí group stage lọ́lọ́kan òjọ̀kan bí àwọn ìfigagbága yẹn lọ́lọ́kan òjọ̀kan bí ó ti máa wáyé nìyẹn owó ṣe ń tẹ̀síwájú a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ mọ̀ wípé lórí ọ̀dọ̀ àwọn èyí jẹ́ kí etí yín dì sáwọn ìròyìn eléyìí tó ní agbára lọ́rọ̀ ilé ìdárayá káàkiri àgbáyé ó yá ìròyìn eléyìí ò dùn mọ́ni nínú rárá o òrógùn dádé ẹ̀ ń gbọ́ mi gbọ́rọ̀ ẹ̀wọ̀n ọlọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí gbogbo wa mọ̀ sí Olúwaṣẹ́gun Láréwájú níbi tó ti ń kó ẹ̀ṣẹ́ lọ́wọ́ tó ń pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tó orílẹ̀-èdè Ghana John Mbanugu wọ́n kànṣẹ́ lọ́wọ́ ni orí báùtì náà ni wọ́n sì wà ṣe jẹ́ pé bóyá yóò ń gba níbi èso ibi tí ọ̀dà ó sì ṣubú lulẹ̀ lọ́wọ́ kan náà kí wọ́n dù Ọlárewájú ọmọ ṣe dùn mọ́ Olúwaṣẹ́gun Ọlárewájú ọmọ ṣe dùn mọ́ o ọgbàbẹ̀ lọ lẹ́nu ṣeré ìdárayá yìí náà ni o ọjẹ́ tó kìí ṣe ìròyìn tó dùn mọ́ ni inú máa lè mọ́ sọ àánú Ọlárewájú Olúwaṣẹ́gun ó ṣe mí pọ̀ àwa náà lórí ọ̀dàn à ń lo àkókò yìí láti máa bá ẹbí ará àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá láti máa bá wọn kẹ́dùn wípé tọ́ ẹ̀kọ́ ara fẹ́ra kù Olúwaṣẹ́gun Ọlárewájú ó ṣe bẹ́ẹ̀ ó dákẹ́ lójú ìjà ń ká pé ó dákẹ́ lójú ìjà akọni ni. ìfigagbága yẹn sì rèé ó wáyé lórílẹ̀‐èdè Ghana eléyìí tẹ́ jẹ́ pé wọ́n ní Bukan Boxing Arena lọ́mọ̀ ti wáyé o lálẹ́ àná ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ Òrógúndádé ó ní agbára pọ̀ Ọlọ́run kó jọ kó foríjì bí owó tó bá wà. látàpá àtibẹ̀ yẹn wọ́n ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti láǹfààní báyìí o láti gba àlejò ìdíje eré ìdárayá tí wọ́n ń pè ní fencing eré ìdárayá yẹn àwọn eléré ìdárayá tó jẹ́ pé wọ́n máa ń dà kán bojú tí wọ́n sì máa lo kinní kan báyìí bí ìdà tí wọ́n máa fi bára wọn jà eré ìdárayá ni wọ́n ń pè ní fencing wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tó lédè wa Nàìjíríà tá a máa gbàlejò rẹ̀ o láwùjọ tilẹ̀ Áfíríkà wọ́n pè ní Commonwealth Championship eléyìí tí ó máa wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti fún orílẹ̀-èdè wa Nàìjíríà láṣẹ báyìí wípé tó bá ti ń di ọdún 2026 la máa gbàlejò Commonwealth Fencing Championship eléyìí tí ó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìyẹn tí a bá ti gbà tán bí wọ́n bá ti ṣe ìfigagbága yẹn tán lọ́jọ́ pé wọ́n ó fi gbáradì fún ti ìdíje ti fencing championship fencing tí ó máa wáyé ìyẹn lórílẹ̀-èdè Australia
orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ báyìí o tá a bá ń sọ ti agbọn ti sub-Saharan Africa eléyìí tó yẹ pé wọ́n gbàlejò ìdíje náà wọ́n jẹ́ nǹkan dùnnú fún àwùjọ ti orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa náà tiẹ̀ lè gbìyànjú a ti ń ṣe dáadáa o a ti ń gbìyànjú láwọn eré ìdárayá mi èyí tó yàtọ̀ sí ti bọ́ọ̀lù àfẹsẹ̀gbá àti athletics nítorí pé àwọn eré ìdárayá tá a ti máa ń ṣe dáadáa jùlọ ni wọn. bẹ́ẹ̀ náà ńlọmọ ṣe torí o tá a bá ń sọ nípa ìdíje ti kíríkẹ́ẹ̀tì eléyìí tó yẹ kó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà under 19 men's cricket tó lédè wa Nàìjíríà nǹkan ẹ̀kọ́ òṣojú mímú o fún àwọn ikọ̀ tó ń ṣojú wa níbi ìdíje tí mò ń sọ yìí ìdíje cricket eléyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìpínlẹ̀ Èkó ló ti ń lọ lọ́wọ́ o orílẹ̀-èdè Namibia àti Tanzania ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣọkọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ìdíje ọ̀ àwọn under 19 Tanzania báyìí wọ́n ti gbé pẹ́ẹ́lí sọ́wọ́ wájú wọ́n ní wọ́n fàgbà hàn orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ìdíje náà tá a bá sì wà ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tó làmìlaka dáadáa nínú ìdíje tí mò ń sọ yìí láwùjọ ti wọ̀ oòrùn tilẹ̀ Áfíríkà orílẹ̀-èdè wa Nàìjíríà ajẹ́ kan gbòógì eléyìí tí ì jẹ́ pé ṣùgbọ́n orílẹ̀-èdè Tanzania báyìí lọ́jẹ́ pé wọ́n á fàgbà hàn wá tí ì jẹ́ pé wọ́n já wa nítàn nínú ìdíje náà. láti pé àti bẹ́ẹ̀ mo kú mẹ́ pápápá a máa lu àǹfààní láti pé bàbá Òrógúnadé wọlé bàbá lẹ́nu máyì bàbá lówó máyò bàbá ti wà ń kalẹ̀ láàárọ̀ yìí àjọ pẹ̀kẹ́lù àwọn ìròyìn eré ìdárayá fẹ́ gbàgbé lánàá àwọn kan sọ wípé Ọlọ́run ló yọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City ní orílẹ̀-èdè England nínú ìdíje ti FA Cup eléyìí tó wáyé lánàá o. ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City wọ́n fàgbà hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bannerman ṣùgbọ́n kẹ̀ gbígbàgbàgà yẹn ní agbára gbogbo a máa fẹ́ lójú dáadáa. ọ̀yá náà bàbá Òrógúndádé bàbá ẹlẹ́nu máyò bàbá lówó máyò bàbá ẹ bá mi kí àwọn èèyàn nulẹ̀ àmọ̀ kú ọdún kẹ́ bàbá. ẹ káàárọ̀ atọ́kùn. wo ni gbogbo ẹ̀dẹ̀. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ẹ kú ojúmọ́ o. Ọlọ́run ṣe. ẹ káàárọ̀ gbogbo ayé ẹ káàárọ̀ gbogbo èèyàn mo kí lọ́kùnrin àti lóbìnrin. ṣé àwọn ayé tún yàtọ̀ sí àwọn èèyàn. mo kí tọmọdé tàgbà ẹ o máa dá mi lóhùn o. kíkí mi bẹ̀rẹ̀ látòrí ọ̀gá wa pátápátá nílé iṣẹ́ rédíò Nàìjíríà ní zona. nígbà bá ní ẹ káàárọ̀ gbogbo ayé ẹ káàárọ̀ gbogbo èèyàn ṣé àwọn ayé ní southwest zone bàbá mo kíka Dominic ẹ kú ojúmọ́ títí dẹ́ passport ìyàwó ògìdán títí dẹ́nu olóró gbogbo ẹ̀yin GMC wa Akíntọ́lá Paramount Agbájé Amúlùdún ẹ kú ojúmọ́ o gbogbo ẹ̀yin tí o kò àsábàárí bàbá àgbà ẹ kú ojúmọ́ o bàbá ti ẹ̀ pè mí gan ní ọ̀sẹ̀ tó kọjá. kí ni bàbá ń pè yín. mo fẹjọ́ rẹ sùn ni. kí ni wàá fi fèsì fún yín. wọ́n ní má bínú kí n fi ọ́ lẹ̀ pé. wọ́n ní níṣẹ́ má bínú. n tí a wí nìyẹn. ẹ̀yin mi ni ó wà. ẹ̀yin rẹ ní bàbá ó wà ẹ kò sí wàhálà. gbogbo ẹ̀yin tí wà ní south west ẹ káàárọ̀ ẹ ti gbọ́ ní títọ́pẹ́ wí kò sí wàhálà. fún ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún láti ìparí oṣù tí ń bọ̀ yìí Tọ́pẹ́ ọmọ lọ ṣètò ní Sambisa. àjọmọ lọ ni ẹ wà ṣáájú ẹkúmọkọ wà ẹkúmọkọ ó ti tàn iyọ̀ ti dùn ṣúgà ti já nu ni ẹkú ojúmọ́ kòkó ẹkúmọkọ Òrógúndádé ló kí gbogbo ẹ̀yin èèyàn o ẹ ní díbàjẹ́ o. ẹ ṣeun bàbá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ti ìròyìn eléyìí tí a gbọ́ nípa Ọlárewájú yìí ó jẹ́ ti. kì í ṣe Nàìjíríà nìkan gan ni ó ṣọ̀fọ̀ gbogbo Áfíríkà ló ṣọ̀fọ̀ tọrọmọdé ìṣẹ̀ṣẹ̀ bọ́ sójú ọ̀nà gidigidi bó tilẹ̀ jẹ́ pé ẹni ogójì ọdún ni ṣùgbọ́n gbogbo àwọn ẹbí àti ará rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ pàápàá jùlọ a kí wọn kú rọ́jú Ọlọ́run níjà burú ṣẹ́kù nílé gbogbo wa gbogbo Nàìjíríà náà Ọlọ́run níjà ṣọ̀fọ̀ mọ́ irú rẹ̀ ò ní wáyé sí wa mọ́ ọmọ èyí tó dẹ̀ borí náà ní tí a jọ ń jà tó fi borí òun náà sì tó kú oríire Ọlọ́run níjó náà rírú ẹ̀ mọ́ ọmọ ò ní kú mọ́. ẹ̀mí wà ń wò pé kí ni wọ́n kà yìí hùn sí báwọn ṣe ó wìn náà nù. ó ti wìn nìyí nínú ìṣèkọ́ lọ́jọ́ ló dé bá wọn ti bí lórí stéèjì náà ló ní wìn ní ta ni ó wà sẹ́jọ́ òkú sókù ní ó dìde tí ó pè báyìí lọ́rọ̀ rí lọ́ọ̀yà wo ni ó ṣe. spọ́ọ̀tì sì rèé bí ìgbà téèyàn bá sáìn ìpè tọ̀ tí ọba ti ṣẹlẹ̀ ń bẹ́ o ọ faramọ́ ni o nǹkan kan bí ọ̀rọ̀ sport ṣe máa rí nu. bọ́rọ̀ ológun ṣe rí náà nìyẹn. bẹ́ẹ̀ bọ́rọ̀ ológun ṣe rí náà nù. ó ti dágbére fún mọ̀lẹ́bí òun ṣe property wọn
àti ìgbà tí ń bẹ lẹ́nu iṣẹ́ àti ìgbà tí ò sí nílẹ̀ even gabọ́ lọ́nkẹ́ tó fi rìtáyà gan ńgbọ̀ bá tún dọjú ogbó tó tún lọ àwọn ológun òtún ní gbé ilẹ̀ fẹ́ bí o ilẹ̀ tí wọ́n ń bẹ ńlẹ̀ tí wọ́n tún sí. kí ó tiẹ̀ jẹ́ orí ríǹgì gangan ni ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀ wọn. akíkanjú náà ikú ogun náà nípa akíkanjú ikú odò ní kò mú wẹ̀ kò kàn dùn má wà nù ni ó yí ọlọ́run ju gbogbogbò. kọ́lọ́n kọjọ́ kí ọ̀dà àwa tá a kù lẹ́yìn kọ́lọ́n kọ́dà sí àwọn gbogbo àwọn eléré ìdárayá káàkiri àgbáyé pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọjọ́ jìnnà síra wọn. ọyá bàbá ẹ jẹ́ ká tún mú látàpá àbí àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù under 17 wa àwọn AFCON ẹ mọ̀ pé àmọ́ tẹnumọ́ lórí ètò yìí dáadáa pẹ̀tọ̀ àwọn ọmọ yìí wọn ò rí bí àwọn ọmọ tí ó jẹ́ pé sẹ́ẹ̀tì àwọn òsínmẹ̀ nǹkan kan láyé ìgbà àwọn Christian stores nǹkan kan tó jẹ́ pé wọ́n ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì gba ife ẹ̀yẹ àgbáyé wálé eléyìí yàtọ̀ wọn ò qualify fún AFCON dépò fún wọn ò qualify fún world level. àkọ́kọ́ ní ti rúru ìṣẹ̀lẹ̀ láti 1985 tí a ti gbé kí náà dá 17 kalẹ̀. láti 1985. láti 1985 àkọ́kọ́ ní fún Nàìjíríà. adẹ̀ǹké náà ní gbogbo ìgbà tí a ń bẹ̀rẹ̀ preparation pé NFF ọwọ́ tẹ fi mú kínní ọwọ́ yọ̀bọ̀yọ̀bọ̀ ni. yọ̀bọ̀yọ̀bọ̀ kẹ́. torí nǹkan ẹyọ kan tó sì so wápọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà ní àtàwùsá ní nọ́ọ̀tì o àti TV o àti gbárí o àti. ìlérè ìdárayá yìí. àti Niger Delta àti South West pẹ̀lú South East eré ìdárayá yìí ni ó sì ń so wápọ̀. kí á ló wá dé tẹ̀yìn ọ̀wà á jẹ́ kanran jágbọ́n tẹ̀tẹ̀ ní dàbí ìpẹ́ bá ní mójútó bíi tí bàtà ti ń tà wá lẹ́sẹ̀. àwọn NFF lè mí rí bú. tó fi bá ń bẹ tó dàbí pé àyè gbà mí láti dá sọ̀rọ̀ mo fẹ́ lè pé kí wọ́n tún sanwó tán ràgà pàápàá fọ́ọ̀mù tí wọ́n dá yìí. ta ni wọn wà sọ òótọ́ sẹ́yìn. NFF sẹ́yìn ni wọ́n sọ òótọ́. tí n bá ti sùn wọn sí kóòtù ó gbowó lọ́wọ́ wọn. ẹ bá sùn wọn nísìn káwa sọ pé kóòtù gbowó lọ́wọ́ wọn wà ní ẹ lọ sanwó òótọ́ fún òrógùn dádé. rárá o àpò tẹ́lẹ̀bì Nàìjíríà lásán sí. wọ́n fi mọ̀ pọ̀ náà ibi yóò wà lákọọ́lẹ̀ ó máa wọ Guinness Book lóde àgbáyé òrógùn dádé sùn NFF. orúkọ kan òtọ́jú bá náà lọ òkìkí òtọ́ kan náà ní pé. aláwọ̀ sàánú yé. àyè tí ó gbà mí ni o ẹ foríjì mí ẹ̀yin aráàlú torí àwa là ń gbìjà yín gbogbo bẹ́ẹ̀ ṣe dàbí pé ẹ̀ ń gbọ́ wa mo ti wà nínú àwọn aráàlú. kí ni ríru ẹbọ ní ìsìn. ríru ẹbọ ojú pé ìbẹ̀rẹ̀ tí eléyìí ti kọjá lọ ọ̀bẹ ti bọ́ ọmọ lọ́wọ́ ọmọ ó tó sọ ọ̀bẹ nù. lọ ní sascop tí a ti bẹ̀rẹ̀ lánàá tí Morocco ti ń dábí ẹnu tó ti ń rọ̀ bí òwe. àtọ̀ ní lọ sí World Cup tó tún dàbí pé ní máa ń múnú dùn sí gbogbo ibùn gẹ lómìn tó bá bọ́ sóru gan àtún sáìsùn. àwò kọlọ mọ bá wa nú jẹ́ gbogbo ẹ bá dẹ lóhùn ó ba Nàìjíríà nínú jẹ́ ọ̀dọ̀wọ́ Ọlọ́run o ẹ̀yin àwọn nu Ọlọ́run ṣùgbọ́n ní ètò tó ń bọ̀ kí wọ́n tètè bá mo tiẹ̀ jẹ́rìí ìjọba tó ti ń bẹ̀ ń ta ní ìsìn ìjọba Tinubu. ẹ mọ̀ pé gbà tí àwọn senior ọ̀gá tí mo qualify wéré ni Tinubu ti promise tó pé aláṣẹ chairman NSC pé kí wọ́n fún wọn nílé àti kí wọ́n fi ilé àti ilẹ̀. ẹ káàárọ̀ o ta ló ń sọ̀rọ̀ o. kó sọ̀rọ̀ ó ní Hausa o. kó sọ̀rọ̀ ó gbọ́ yìnbó. ó lè jẹ́ yéètò ní lámọ̀sọ̀ yìí àmọ́ tó fẹ́ sọ. kì í ṣe pé bóyá ètò Yorùbá rèé bẹ́ẹ̀ yẹn bá sì pè wọlé tó bá ní Hausa àwọn èèyàn wa dáadáa ni wọ́n. bẹ́ẹ̀ni. kì í ṣe pé torí ìyóhun ṣe kọ́ tiẹ̀ o bí ìbá ṣe pé tọ̀ ètè Yorùbá là ń ṣe lọ́wọ́ ó sì lè má jẹ́ èyí tí a sọ lọ́wọ́ ni ọ̀fẹ́ sọ lé lórí. tó bá dẹ̀ gbọ́ èdè wa náà bó ṣe ń gbọ́ wa yìí náà kó tó wá pè kó sọ Yorùbá tàbí kó sọ pidgin. bàbá à ń sọ̀rọ̀ nípa àwọn under 17 pé kọ́lọ̀ oko ayọ̀ irú ètò tó ń bọ̀ ní ìsìn ní bí ọdún méjì ló tún máa já sí ní ìsìn tí omi ò máa wáyé preparation ó ti yẹ ká tún bẹ̀rẹ̀ báyìí ní ìsìn. ó ti tún bẹ̀rẹ̀ ní ìsìn yóò. ẹ jẹ́ ká wá wo lóòótọ́ ìbẹ̀rẹ̀ èso oníṣẹ́ wẹ́n bá forí tì dópin ní àgbàlá ṣùgbọ́n tí ń da NFF láàmú kọ́lọ̀ ó wọnú wọn bó bá ṣe kọ́ da owó kọ́lọ̀ ó fún wọn lówó tí wọ́n fi ṣètò. ó yá ká padà wálé wá sí ọ̀rọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọlọ́kùnrin òjọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje ti MPFL ní àárín ọ̀sẹ̀ tá a lò tọ́run àwọn ìfigagbága wáyé lọ́lọ́kùnrin òjọ̀kan eléyìí ti Thursday Friday mọ́ òpin ọ̀sẹ̀ eléyìí tí ó ti ń fara hàn díẹ̀díẹ̀ àwọn tí ó padà tún jẹ ìyà líìgì fún tọdún yìí àtàwọn tí ó gbadé ní líìgì fúdún yìí gbogbo ẹ̀ ti ń fara hàn díẹ̀díẹ̀. ẹ jẹ́ ká gbé lórí òṣùwọ̀n bàbá ọ̀rọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars nínú ìfigagbága yẹn nínú ìdíje yẹn. Ọlọ́run tún ti bá Shooting Stars ṣe ní ìsìn ó ti padà sí ìpele kẹrin. ipò kẹrin lórí tébù. ipò kẹrin mo fẹ́ sọ ipò kẹrin lórí tábìlì. ipò kẹrin náà la gbé lọ sí Borno kó tó di pa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
draw tá a wá mú bọ̀ yẹn ló tún wá mú adúró láàyè wa ibo nǹkan ọlọ́run ló tiẹ̀ kó wọn yọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lọ sọ́ọ̀bù bí wọ́n ṣe ń fi fóònù pè wá shooting stars gbá góò méjì wọlé láti first half. tí wọ́n wá fẹ́ máa dàbí pé wọ́n fẹ́ máa fojú atọ́kùn eré bọ́ọ̀lù yẹn ṣe lórí pápá ló mú góò méjì fún àwọn náà ìní ò dẹ̀ rí bá wí ẹ̀mí ò pé méjì kò sí duplicate ṣùgbọ́n mò ń fi àsìkò yìí pé àwọn NFF kan dàbí pé kan dàpọ̀ kan lọ ṣàyẹ̀wò àníyàn kan ti ẹ̀yàn kọ́mẹ́tì kí wọ́n tún kẹ́ni yẹn wò ẹni tí jìyà bá tọ́ sí ọyẹ wọn fún eré bọ́ọ̀lù lápẹ́ kì í ṣe ìjà bọ́ọ̀lù eré ìdárayá ni eré ládẹ ẹ̀fọ́ máa yòó ṣe bó ló ṣe wá fẹ́ dìjà tá a máa fi nǹkan olóró tá a fi máa fi hàn atọ́kùn lórí pápá pé bọ́ọ̀ bá ti bóde ní tá a fi gbẹ̀mí rẹ̀ rí etí rí. ìyẹn rẹ́fìrì. ọmọ ìyá dẹ̀ ni wá torí bí wọ́n tiẹ̀ ṣe ń pè wá lórí agóńjọ yẹn ó ń kọ mí lóminú tínú mi ò tiẹ̀ dùn rárá pé kọ́nà ó ṣàtìyẹ̀ kó rẹ́fìrì yẹn yọ ṣùgbọ́n a dúpẹ́ ju gbogbo rẹ̀ ọlọ́run jẹ́ orí shooting stars náà. tó àwọn shooting stars ló sì jẹ́ visiting team kábà ní bóyá àwọn ní wọ́n wà nǹkan kan. rárá o. n tí wà ń bí mi nínú jù sí tí mo fi ń rọ NFF pé kán dàkún ká tètè ṣiṣẹ́ láàrin yẹn tó bá ṣe pé shooting nílùú ẹ̀ṣẹ̀ lẹ̀ mọ́ tí wọ́n fi fóònù pe àwọn èèyàn wọn láti alẹ́ ẹjọ́ yẹn láti mọ ibi tí ọ̀rọ̀ shooting stars yóò jẹ́ wọ́n ti lè máa kéde àwọn yọkẹ́lẹ́ kan àwọn yọkẹ́lẹ́ kan àwọn ṣe gbá àwọn ṣàwò kò sí nǹkan tí wọn ò ní máa fẹnu wí tán. tó láwọn ìfigagbága lọ́lọ́kan òjọ̀kan tó wáyé ní ọjọ́ Thursday àti Friday yẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Akwa United wọ́n fàgbà hàn Niger Tornadoes ń tiẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Plateau United àwọn náà fàgbà hàn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers International Remo Stars wọ́n tún kó méjì bọ̀ láti ilé wọ́n tún kó méjì bọ̀ lé ilé wọn wà ń tiẹ̀ wọ́n fàgbà hàn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Eyimba ti ìlú Àbáyé tó túmọ̀ sí pé Remo Stars ní ìsìn 60 points ní Remo Stars ti ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers United ló tún pọ̀wọ́ tẹ̀lé wọn 52 points Abia Warriors 50 points tí shooting tó wá ní 47 points 60 points ṣé Remo Stars ṣé wọ́n ti gbé lọ gbé. wọ́n ti gbé lọ gbé torí gbogbo tí bọ́ọ̀lù kò kọ̀ mọ́ ó ti ẹ̀jọ́ mi lójú gan pẹ̀lú ìhàlẹ̀ tẹ́yìn bá ń halẹ̀ kó tó di pé wọ́n dé èmi rò pé wọ́n ti ẹ̀rí dúró mú lélẹ̀ Rẹ́mọ ni mi ò mọ̀ pé ìyá náà ni wọ́n tún jẹ mọ́pọ́nmọ́pọ́n ètè torí ẹ̀yìn bá yẹn ọ̀rọ̀ wọn lọ́dún ẹ̀gá ó ṣe ètò tiẹ̀ tó ń bí tí wọ́n ò tiẹ̀ kà mí rẹpẹtẹ ètò súnmọ́ mi jù ní Ìkòròdú àti Sunshine tó ṣe pé àti ẹ̀ tí ń fojú wò pé bóyá báwọn mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ ni ọba jẹ́ tí wọ́n bá wà lórí ipò pé àti ẹ̀mú méjì sí 1-4 ọ̀rọ̀ Sunshine. Ìkòròdú náà sì wà sọ́wọ́ òkè díẹ̀ ipò kẹfà wọn wà. wọn ò sí nọ́mbà 4 1-4 ni mò ń to shooting Ìkòròdú Sunshine. ẹnìkan ni a wá dá bọ́ọ̀lù sáà yìí fún tọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ kí ló ṣe. nígbà shooting bá wà ní ṣé nọ́mbà 1 lẹ́fẹ́ kí shooting wáyé ẹ̀pín bẹ́ẹ̀ tẹ̀ ṣe fẹ́ kórì. sórí ntí èmi ìgbéra ga tọ́ba tiẹ̀ fi pé shooting wà níbi nọ́mbà 1 tí Kòròdú mú bíi nọ́mbà 2 tí Sunshine mú nọ́mbà 3 ìbádá pọ̀. kẹ wá fọba bóyá. irú Rẹ́mọ kó wọ́n jẹ nọ́mbà 4. sọmọ pé South West náà látò kìnìyàn ó ti ṣẹlẹ̀ ní North rí tí a tó bẹ́ẹ̀ tírú ẹ̀ náà bá tún ṣẹlẹ̀ ní South West náà kò sí ti fi ṣe yẹn ibi sẹ́lẹ̀ yìí ó sì débẹ̀ ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà bí ibi tó tó dé yìí náà tá a tiẹ̀ tó ń gbúrò shooting stars ní nọ́mbà 4. ọkàn sì balẹ̀ díẹ̀. Rẹ́mọ pẹ̀lú shooting bẹ́ẹ̀ ni. ọ̀yá náà láti pa tibẹ̀ yẹn ẹjẹ́ àtẹ̀síwájú a lọ sílé òkè lórí ọwọ́ kan náà àwọn nǹkan ṣẹlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ìyẹn ní gbogbo òpin ọ̀sẹ̀ yẹn kàtàrí gbọ́n yín sí lọ́lọ́kọ̀ kọ́ ẹ̀jẹ̀jì ó ti lọ ń ṣiṣẹ́ntẹ̀lé ìfigagbága tó wáyé lọ́jọ́ sátidé ìníkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù fúwà ìní wọn ti jẹ́ tán gẹ́gẹ́ bí ìyá o wọ́n jẹ́ ńgbà táwọn Crystal Palace tí wọ́n lọ dé wọn mọ́lé àmì ayò 3-0 ìní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crystal Palace ìní wọn fi àjẹkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù fúwà wọ́n tí a ń pọ̀rẹ̀ àti Brighton òdodo wọn kọjọ ta o ní regular time nígbò ó yá wọ́n tí a ń pọ̀rẹ̀ wọ́n fàgbà hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton pẹ̀lú àmì ayò 4-3 bàbá ẹjẹ́ àṣàgbéyẹ̀wò ìfigagbága FA Cup tó wáyé ní Saturday yẹn quarter finals Crystal Palace. ọlẹ́tìkẹ́. èmi ò lérò pé Crystal Palace Fulham lè jẹ pọ́nbọ̀ ìyà tó tó. yóò rí bẹ́ẹ̀ nítorí orí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ní ti Fulham kálukú lọ sí country rẹ̀ wọ́n lọ gbá qualifying series World Cup. àwọn tí wọ́n bá tètè dé bíi wọ́n fẹ́ jẹ́ wọn ó rí láti bóyá bíi 24-48 hours. èyí tí wọ́n bá lò náà tipẹ́tipẹ́ ní ọmọ ṣẹ̀ṣẹ̀ lórí pápá irú àwọn tí ò dẹ̀ jáde lọ ṣé àmọ̀ pé irú ọmọ England ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn ẹlẹ́gbẹ́ pé inú ilé náà wọ́n ti gbá bọ́ọ̀lù ni àwọn ò tí ní ìsinmi pẹ̀lú ẹni tó travel ní ojú ọ̀nà tó jẹ́nà gbogbo ìyẹn á máa ṣàkùdé ẹ wo bọ́ní máàtù náà ẹ wo nǹkan tó fojú Man City hàn
kó tó di pé tí ìbá tiẹ̀ ṣe pé Man City fagídí sí gan. àti ẹ̀sìn bọ̀ níyàn ẹ ti já wo ẹ já wo Nottingham Forest àti Brighton. kí lè sì jẹ́ torí mi ò tiẹ̀ wò kankan. 4-3 ní penalty 0-0 wọ́n gbá gbogbo regular time. who won the game? Nottingham Forest. oríire ń bá Nottingham Forest yìí ní láti bẹ̀rẹ̀ tí a ti bẹ̀rẹ̀ líìgì àti gbogbo tá a ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù. ó lè kí coach Espirito yẹn mo kí wọn kú oríire àtàwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń tẹ̀lé ìlànà àtòfin tí akọ́nimọ̀ọ́gbá yìí àwọn management wọn gan even gan ṣe mọ̀ pé mò ń sọ ní gbogbo ọ̀rọ̀ bá ṣe bẹ̀rẹ̀ bọ́ọ̀lù pé wọ́n tẹ̀gbà yìí lẹ̀ fáwọn tí ó lò ní 1-2-3 ni wọ́n mọ̀ ń jọra wọn bọ̀ wọn ò mọ̀ fẹ́ kú lórí ibi tí wọ́n wà yìí. ẹ wá tó àwọn ohun tí wọ́n gbá lẹ́fẹ̀ẹ́ yìí ọ̀rọ̀ tó di penalty shootout adẹ̀rí inú ọmọ tí wọn náà tó lọ gbá bọ́ọ̀lù náà fún kọ́ńtírì tiẹ̀ náà inú ọmọ Nottingham Forest bó ṣe dàbí pé wọ́n jẹ́ low club tó yẹn o. ọlá ìná wálé ó dàbí pé ọlọ́run ló dé pẹ̀lú Nottingham Forest fún Espirito ní sáà yìí. pẹ̀lú ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. ọdún gan ṣe mọ̀ pé bí a ṣe gbá round of 8 kọ́ ni wọ́n gbá yìí ni. bẹ́ẹ̀ ni quarter final wọ́n gbá ní. ó ti ń dojú ẹ̀ bọ̀. ẹ jáwọ́ àwọn èyí tó wáyé lánàá nínú ìdíje tí FA Cup yìí náà ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa àwọn náà tún tẹjú àwọn Preston mọ́lẹ̀ àmì ayò 3-0 náà wọ́n fi fìyà jẹ wọ́n. lálẹ́ ara wọn ni o Rashford ọmọ yín ó sọ méjì wọnú àwọn méjì ló sọ wọnú àwọn ọmọ tẹ point of correction má pe Rashford lọ́mọ tíya má pe Rashford lọ́mọ tíya. ẹ jẹ́ ń fúnlẹ̀ tọ́kẹ́ tó dá sí o òkúta tí ọ̀mọ̀lé Manchester United tí wọ́n kọ̀ ọ́ lẹ̀ ńlọ́padà lọ́ọ́ digun lé ní Aston Villa. Rashford. sáwa di dasọ̀rọ̀ ní ìsìn. toro ń dojú ọ̀rọ̀ rú. mo dẹ̀ fẹ́ kára lé ọgbẹ́ mi dáadáa. mo tún jí ó yí ọ pé ọmọ pé Rashford lọ́mọ ti a mọ́. klọ́ọ̀bù wo ni Aston Villa lọ bá gbá tí ẹ fi nà wọ́n ní tí Rashford fi score 2-0. Preston. wọ́n yìí ṣe klọ́ọ̀bù. wọ́n kọ́ football club. níbi iṣẹ́ kí ni ẹ wà o. ṣé wọn kọ. mo ń jí ó yí ọ pé Rashford ọkọjá àbí tó wà yẹn kò lè gbá bọ́ọ̀lù níbi tí Manchester United tóbi jùlọ. Aston Villa lọ bá Preston lé wọn wà nídàbí pé wọn ń nà wọn wà ń ròyìn fún mi. ọwọ́ àṣọ fún mi pé Rashford go ọmọ jẹ̀bi tọ́mọ̀ ń go. ìbéèrè mi sí yín gẹ́gẹ́ bí bàbá Òrógúndádé ni pé ṣé lọ́wọ́lọ́wọ́ yìí ṣé Rashford ló ń gba Europe lọ́wọ́ àbí ọ̀gbà Europe. ṣé championship wo àníṣọ́ ń gbá Europe UEFA Champions lọ́wọ́ àbí ọ̀gbà. Ibi àṣìṣe ni. Ibi àṣìṣe ni. tó ló mú Aston Villa qualify ni. Victor gan rẹ́rìn sọ̀rọ̀ yìí. mọ̀tà Victor ló ń bọ́ ọmọ báṣà ló wọn lọ́tẹ̀ níbi ṣe é ṣe nìyẹn. Victor gan báyìí bá gbà á ó lè dáná sunlé agbára èmi ò dẹ̀ nígbà fún. Victor torí pé dọ́mọ báṣà níjọ́ sọ nǹkan tí ń sọ. kì í fẹ́ gbọ́rọ̀ máa yù. gbọ́ mi dáadáa má dá wàhálà alẹ̀. torí Victor gan mo lè fẹjọ́ rẹ̀ sun àwọn ọlọ́pàá. níbi tí ọ̀rọ̀ dé dúró ìtọ́ ọmọ kan ó ní táàjọ fàdá nǹkan tó di pa lórí ètò. kí ló kàn gan pẹ̀lú gbogbo nǹkan ṣe kó o pè wá sórí ètò ní òlé mọ́ dáadáa lẹ̀. ọ̀rọ̀ Aston Villa ọkà ńlá ni lọ́jọ́ má kìlọ̀ fún mi. Aston Villa àpàgbà ẹjẹ tuntun sọ kó lè bá yẹ kì í ṣe klọ́ọ̀bù kan tó ṣe gàgàrà Man U tóbi ju Rashford lọ point of correction Man U ò lè má jẹ́ sì sí Ọlọ́run má jẹ́ sì sọ má jẹ́ sì ọ̀rọ̀ sọ ṣàánú mi Ọlọ́run ẹni tí mo fẹ́ sọ fún ọ ní ìsìn ni pé Rashford tíìmù tó ti lè gbá bọ́ọ̀lù nìyẹn kò lè gbà ní Chelsea gan. ẹgbọ́n ṣe lóòótọ́ ni tó bá ti pé Chelsea ni klọ́ọ̀bù yóò tún gbé mi tó bá ti pé Man City ni ó gbé mi kóòtù tó mú wá ìyẹn Vanguard láti. ẹ láǹfààní láti pè wọlé o àti bọ́ sí abala kejì ètò báyìí 08068724311 08068724311 wọ́n sọ̀rọ̀ nípa ìfigagbága tó wáyé ní ọjọ́ lánàá láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Preston Marcus Rashford ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ní wọ́n máa lọ tèfètèfè. sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ọgbà méjì wọnú àwọn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa ó sì tún ń gbá UEFA Champions League lọ́wọ́lọ́wọ́ o Òrógúndádé wa ń sọ wípé ó ní igi súnmọ́gi ọ̀rọ̀ Rashford ní ọ̀bọ rẹ̀ fi ń yọ̀ ṣé lóòótọ́ ṣe bọ́rọ̀ ṣe rí nù ni 08068724311 Ayẹni Kemos láti Adó Èkìtì bàbá ìrókò ní alájálálá fara àwọn bàbá yẹn wọ́n máa fẹ́ràn ètò yìí dáadáa ṣe ni ó ṣì rédíò báyìí tí wọ́n máa gbọ́ ní ọkùnrin ṣáṣá yẹn náà bàbá ṣáṣá náà akú ọdún gbogbo wa akú ọdún akú ìyèdù ẹ̀mí wo sọ̀pọ̀ ẹ̀ láyé o wọ́tà ọkùnrin tó wà lákùrẹ́ yìí kí ló kọ́ rẹ̀ náà SK Man U gbọ́ o ẹ lé Rashford tán ọ wá lọ dín nǹkan jọ̀bọ̀jọ̀bọ̀ àti Ṣẹ́gun lónìí pẹ̀lú Ṣẹ́gun lákùrẹ́ ọ lọ dín nǹkan jọ̀bọ̀jọ̀bọ̀ ní Aston Villa ọyá ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò nígbà táwọn retí pé ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò Manchester City match àti Bannerman tiẹ̀.
sẹ̀rí bọ́námàtù wọ́n gbá bọ́ọ̀lù yẹn bí ìgbà tó ṣe pé wọn ò ní gbá mi mọ́ ni. mi ò wo ṣùgbọ́n àwọn èèyàn ròyìn sẹ́wọ̀n kí bọ́námàtù ti na Man City ní sáì. ní líìgì. ní líìgì. ó ti nà ó ti nà. àwọn tó tiẹ̀ tó náà gan tí wọ́n tó dàbí pé wọ́n sọ Man City náà ó dàbí pé ó ṣe díẹ̀ tí wọ́n tó jẹ́ bíìgì tó ṣe ṣàǹkó náà ni tí wọ́n fi wá mú tí wọ́n fẹ́ fi méèkì orúkọ ó ti ẹ̀dùn mí gan tí wọn ò tiẹ̀ rí Man City náà ní ti FA yìí torí ojú ti ń ti àwọn ọmọ gan fúnra wọn tí wọ́n bá sì pè èèyàn ní onífúnra ìrà náà pà fún ẹ mọ́ ṣé ẹ mọ̀ pé tí dédé ní bá yanú èèyàn sàn láṣàlẹ̀ ńgbà bá dìdàjí tí wọ́n pèrún táwọn mùsùlùmí pèrún Allahu Akbar ó yẹ kó bóòdì àfi tó bá ṣe fẹ́ ni ó fi dẹ̀dẹ̀rẹ̀ inú kò fẹ́ kú lójú kan náà tó ṣe pé ntọ́ fẹ́ máa bá yín lé ayé tiẹ̀ nìyẹn. ó díá fún Man City tí wọ́n fi kan ra na Bournemouth ṣùgbọ́n bí wọ́n mọ̀ náà nìyẹn o. ṣé Man City. bẹ́ẹ̀ni. wọ́n ti wọ semi final ní ìsìn. ilé ògbé wọn wọ semi final ẹni tí wọ́n pẹ́ máa wọn ṣẹ́rù yóò fojú ire báwọn ṣe ni. ká máa wo bí wọ́n. onílé ọ̀kọ́ òfojú ire wo ni tẹ̀yìn tí ń bẹ ní ẹ̀yìn ìkùlé gan ọ̀tọ̀ ní bó ṣe ń wò bàràbàrà. irú àdúrà yòókù wọn gbà sáwọn oní tí wọ́n fẹ́ bá gbọ́ òní gbàdúrà ni. Ọlọ́run ẹnìkan kọ́ ni ti Ọlọ́run wa tá à ń sìn Ọlọ́run gbogbo ayé ni bó ṣe dọ́lọ́run ọkùnrin ló dọ́lọ́run obìnrin. ìmísí tí mo rí nìyẹn pẹ̀lú Man City kì í ṣe pé àná òtún ní kọ́ọ̀pù yẹn gbà. tán látàpá àti bẹ̀yẹn ẹ jẹ́ àtẹ̀síwájú bàbá ká lọ sí àwọn ìfigagbága tó wáyé lópin ọ̀sẹ̀ nínú ìdíje ti Spanish La Liga ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Sociedad wọ́n fi àjẹkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Valladolid ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Atletico Madrid wọ́n ta mi pẹ̀lú kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù Espanyol pẹ̀lú àmì ayò kọ̀ọ̀kan síra wọn Real Sociedad ó fi àjẹkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Valladolid pẹ̀lú àmì ayò 2-1 ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rayo Vallecano wọ́n fi àjẹkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Alaves pẹ̀lú àmì ayò 2-0 Real Madrid wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fi àjẹkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leganes ìyẹn lọ́jọ́ sátidé àmì ayò 3-2 ọlọ́run lálẹ́ sọ pé ó yọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid bí bẹ́ẹ̀ kọ́ bí ọ̀mí ni wọn ò bá ta àbí káwọn Leganes nílẹ̀ ńlẹ́mbẹ́n kí wọ́n tún fìyà jẹ wọ́n Real Madrid 3-2 ní ìfigagbága wọn bá dé lánàá náà àwọn ìfigagbága wáyé ẹjá wo ti àwọn ìfigagbága tó wáyé lọ́jọ́ sátidé yẹn bàbá Real Madrid 3-2 pẹ̀lú Leganes. Wọ́n ń kọ́ ọmọ pamọ́ ni nítorí champion tí ń bẹ́ ń ta ṣé ẹ mọ̀ pé wọ́n ti gbà fún Barca fáwọn ní ẹni líìgì kọ̀sánì àní kọ̀sánà ibi tí wọ́n fẹ́ gbé gbà wọ́n ti jọ ẹ̀ fún Barca kọ̀ síbi wọ́n fẹ́ gbé gbà báyìí túláàsì ni. ẹ̀sùn wọn Barca náà ti wà nù Champions League. nǹkan ò sí ń bẹ̀ ṣé ẹ mọ̀ pé bí ìfẹ́ bẹ́ẹ̀ ni Barca náà ò ṣe wá yọ̀ǹda wípé tọ̀ àwọn afẹ́ fèsì Champions League yó. a máa níbi tọ́rọ̀ dé ká tó sọ pé ìjà ti parí torí bí ìjà bá ń lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lájà sí ọ̀bà tí ì rẹ̀ jà kò sí irú ọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá Barca ti múra láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀lú La Liga yìí. ibi ọ̀rọ̀ dé tẹ̀ ń wò kílọ̀bù ṣàǹkóṣàǹkó yẹn ibi ọ̀rọ̀ dé tẹ̀ ń wò kọ́ọ̀pù 4 orí tábìlì làásà ti wo ibi ọ̀rọ̀ dé yẹn. orí tábìlì láti. 66 àti 63 àlàfo mélòó lọ́wọ́ àánú àwọn méjèèjì. wọ́n ní lágbájá fi bẹ́ńtẹ́ jù ọ lọ. wọ́n lójú ọ lọ oníbẹ́ńtẹ́ ọ̀bẹ ṣe fi rẹ́bẹ́ńtẹ́ yẹn náà ni. ẹni tí mò ń sọ náà ni pé náà ní ìsìn máàcì kan péré níbẹ̀ láàrin wọn pé tọ máàcì di 10 ni kọ́ ni mo ti ń polongo pé Barca ó gba La Liga. kò sì sẹ́ni tó lájẹ́lẹ̀ nú wọn. tí ọba lájẹ́lẹ̀ àní Barca ti gba ilé ìná kò síbi tí wọ́n fẹ́ gbé gbà. tí Barca bá fẹ́ náyàn bíi 4 bíi 5 ni. alátakò tí ọba dàbí pé yóò dá padà ń bẹ̀ kì í dá padà ju 2 lẹ́sẹ̀ yọkan. Madrid bí ẹ kí àwọn fagídí wí ibi Ìlọrin wọn náà sọ pé díẹ̀ lókù kó dàbí pé kó dọ̀mí bí wọ́n ṣe máa ṣe náà ní àfọlá ni. Barca ti gba ilé ìná ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé àwọn klọ́ọ̀bù ṣàǹkóṣàǹkó yẹn kọ́ọ̀pù 4 lọ́jẹ́ gbọ̀ngbẹ̀ tí wọ́n máa jà sí. líìgì orílẹ̀-èdè wọn ẹ̀fẹ̀ orílẹ̀-èdè wọn èyí tó jẹ́ bí Copa del Rey táwa ń pè ní kálí ní England pẹ̀lú champion tàbí Europa bí a ṣe máa jà sí mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn mélòó ló ti bọ́ lọ́wọ́ Madrid mélòó ló ti bọ́ lọ́wọ́ Barca. ọ̀dà ẹ jẹ́ wò látẹ̀pá bí o àwọn ìfigagbága náà tó tún wáyé lánàá láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Villarreal àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Getafe nílé ìtìlẹ̀ kókó bí ojú ẹja Villarreal wọ́n fàgbà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Getafe pẹ̀lú àmì ayò 2-1 ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Club wọ́n tàn mí pẹ̀lú Osasuna òdo ní ìfigagbága wọn bá dé Valencia náà àti Mallorca wọ́n jọ kojú ara wọn bí àwọn Valencia ní Mallorca ti lọ bá wọn ṣùgbọ́n Valencia wọ́n fàgbà wọn pẹ̀lú àmì ayò 1-0 ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sevilla náà lọ sílé àwọn Real Betis ìfigagbága yẹn ní agbára gan ni tó fi jẹ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Betis
fàgbà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àmì ayò méjì sí ẹyọ kan. Ẹ̀yà jẹ́ ká wò ó ìfigagbága náà wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Girona. Victor Ajufo ọmọ Barca ni ó ti ń yọ̀ látànà ó ní ráwọn ọmọ ní wọ́n ní àbẹ́ ìrọ́rùn wọn ni ẹ̀rí pàǹpà wọn gbé sọ́rùn. yóò yé nǹkan ọmọ kéékèèké làwọn ń lò èmi tẹ́mi ni máa ń lágbàlagbà ọ̀rọ̀ burúkú. kílẹ̀ wí wà. Victor ni kílẹ̀ wí. láwọn ọmọ kéékèèké ló ń lò. wọ́n láwọn ọmọ kéékèèké. lágbàlagbà lè nílò. wọ́n láwọn Yàlámi Yamal. lágbàlagbà lè nílò. bó tiẹ̀ jẹ́ pé àwọn Manchester United àwọn àgbàlagbà ń lò. àgbàlagbà làwọn Manchester United ń lò. Barcelona wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan náà lóòótọ́ pé Barca ẹ fẹ́ sọ wọn kan. ijó tí Victor gbé wá fún ọ ni wọ́n ń jó. ijó ọ̀rọ̀ Victor èmi ò dẹ̀ ṣe é mú sáà rẹ̀ Ọlọ́run ní bẹ lẹ́yìn mi torí Ọlọ́run Mósè Ọlọ́run òdodo ni. sẹ́ǹgbọ́ Ọlọ́run òrógun dádé Ọlọ́run orí òkè òrógun dádé. Àjùfó oní travel òun fẹ́ gbé lọ́tẹ̀ yìí ó ní sáà yìí oní travel ń bá sọ ó gbèsè ọláwọn ti dì í mú oní òye kan ò lè yẹ látẹpá bẹyẹ jẹ a máa lọ tààràtà kílẹ̀ wí o kílẹ̀ wí. màdìdì ọba máa gbọ́ ọmọ jó. kilo ìbẹ́yìn náà lẹ sọ lẹ́ẹ̀kan pé kí ló kù fún mi. La Liga mọ̀ ń sọ fún ọmọ ti ọ̀rọ̀ burúkú bọ̀ mí lẹ́nu. nǹkan burúkú ò ní sí ọ Ọlọ́run ní jẹ́ omórí burúkú sọ ẹnu gbogbo tí mo wà ń rò sí ọ mọ́rọ̀ kú rorò mi mọ́kọ̀rọ̀ mọ́. La Liga mọ̀ ń sọ fún ọ pé wọ́n gba tírẹ́bù Victor ní ó dàbí èpè máa gara tó bá ti dàbí èpè. ẹ̀rí tí yín o àti ẹ̀sìn bọ̀ lórí ọ̀rọ̀ Manchester United lórí ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ tí mo fẹ́ ká sọ bẹ́ẹ̀ já lọ Italy náà. Ọlọ́run ọba mi láyé jẹ́ kílẹ̀ wí. èmi náà wà ń rúpa. ibo nǹkan nínú gbogbo tí wọ́n ń gbà àti champion ni o àti Europa ni o Man U nìkan ní sì ń gbọ́n bìtẹ́. ìròyìn kan nìyẹn kí gbogbo bí mo bá parọ́ kára alẹ́ dá sí. Kékeré ló pékeré rámọ́ni. Kékeré tí òjò sí ọrùn òkè wo ẹlikọ́pítà. Ẹ kú ọ̀nbítì yín. Kékeré ló pé. Ẹ kú ọ̀nbítì yín. 08068724311 08068724311 08068724311. Ó yẹ ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy lọ́wọ́ kan náà ká lọ ṣàyẹ̀wò àwọn ìfigagbága tó wáyé lọ́lọ́kan òjọ̀kan ẹ jẹ́ aṣàgbéyẹ̀wò rẹ̀ tó ti lọ sí ṣẹ̀ǹṣẹ̀lẹ̀ ní gbogbo òpin ọ̀sẹ̀ lọ́jọ́ sátidé o Empoli àti Como wọ́n ta ọ̀mì ọ̀kan wọ́n jọ gbá wọnú ilé ara wọn. Bologna lọ fìgbà jẹ́kù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Venezia mọ́lé àmì ayò kan sódò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juventus wọ́n wà nílé wọn wọ́n jókòó wọ́n fi àjẹkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Genoa tó wá bá wọn nílé o àmì ayò kan sódò ní figagbága yẹn bá dé Roma náà lọ káwọn Lis mọ́lé àmì ayò kan sódò ní figagbága yẹn náà bá dé o ó ti lọ sí sẹ̀ǹtẹ̀lé nìyẹn lọ́jọ́ sátidé ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli bàbá ó fi àjẹ́ sí Milan lópin ọ̀sẹ̀ o 2-1 ní figagbága yẹn bá dé à ń sọ nǹkan kan nípa ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ń bá bẹ̀rẹ̀ sísìn tẹ́ ẹ̀ bá gbàgbé ní akọ́nimọ̀ọ́gbá wọn Antonio pé n tó gbé wá ó gbé iṣẹ́ gidi wá sínú ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ó sì ń jẹ́wọ́ rẹ̀ ní ìsìn ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ Inter Milan wọ́n fàgbà ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Udinese pẹ̀lú àmì ayò méjì sí ẹyọ kan ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fiorentina àwọn náà fàgbà ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atalanta tá a rò pé tọ̀ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sísìn nǹkan kan ó dàbí pé nǹkan mọ̀ ṣẹnu rẹ̀ fún wọn ṣùgbọ́n ìjápadà tí wọ́n ń jápadà ó ní agbára pọ̀ Fiorentina ló tún fàgbà wọn pẹ̀lú àmì ayò kan sódò Cagliari wọ́n fàgbà ikú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Monza pẹ̀lú àmì ayò 3 sódò biggest win òpin ọ̀sẹ̀ nìyẹn ní Italian Serie A ẹ jẹ́ ká gbé láti Napoli bàbá Napoli AC Milan 2-1. ó dàbí pé Napoli ló wà nílé. Napoli ló wà nílé. tẹ́ ẹ bá kíyèsí Conte pẹ̀lú gbogbo mo ṣe máa sọ̀rọ̀ rẹ̀ akọ́nimọ̀gbátọ́ gá yàtà ni ó yàtọ̀ fún Pep Guardiola ó yàtọ̀ fún Jose Mourinho ó dẹ̀ yàtọ̀ fún Carlos Ancelotti tọ́lá mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn mo tó ń tẹnu ọmọ àti fásitì lásán ni wọ́n wọ̀nyí kì í ṣàkọ́nimọ̀gbá. tẹ́ ẹ bá kíyèsí Conte ó ṣiṣẹ́ ní Juventus ó ṣiṣẹ́ létí Milan àwọn olóòtú ẹ̀tọ́ kan ó dàbí pé iṣẹ́ ní Inter Milan náà kó tó di kó wá sí Napoli ibi tí mo wá fẹ́rẹ̀ sí ni pé bó bá ti dàbí ìkó ń dé klọ́ọ̀bù kan gbogbo klọ́ọ̀bù tó ti dàbí ìkó bá gbá yẹn yóò múra kó nà wọ́n bí ọ̀nà wọn lẹ́ẹ̀mejì ọ̀nà wọn lẹ́ẹ̀kan àwọn kóòtù tèmi náà ni kóòtù tí a máa ń kàn tí a ń ṣe nìyẹn yóò mọ̀ rú ọmọ tí ó lò yóò dẹ̀ ti ṣàṣírí pé báyìí làwọn eléyìí rí
lè tó ṣe pé àwọn coaches yòókù kì í ṣírò mọ́ gbogbo iṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe. ẹ rí i pé mo sọ pé mo kórìíra Manchester United nígbà tí Conte wà nílẹ̀ tí wọ́n lọ gbé nígbà wọ́n lọ gbé Eric ten Hag ọkùnrin dẹ̀ dàbí ìpòhùn ojú mayu fẹ̀tùfẹ̀tù bí kí wọ́n wá gbé nígbà náà sáà wá lè gbé Conte kọ́rọ̀ wọ́n dàbí ó ṣe rí ṣùgbọ́n Ọlọ́run lọ́mọ ibi tí ó mú ẹ̀dá rè mo tọ́ kí Conte náà kò rere pẹ̀lú Napoli náà tó tọ́ lọ darí sí. kẹ́yìn believe pé Napoli tiẹ̀ lè wà ní 1 2 3 4 gan kó tó di pé Conte yìí. ṣùgbọ́n wọ́n ṣe dáadáa náà ní last season díẹ̀. bí a bá ṣe dáadáa ní last season ṣé kóòtù ti ń bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tí a fi ṣe dáadáa òkè ló ní ẹ̀dẹ̀ wá sí. tí mo fẹ́ béèrè nìyẹn Conte jẹ́ ẹnìkan àló ṣiṣẹ́ Juventus ló ṣiṣẹ́ lé sí Milan ó dàbí pé iṣẹ́ ní ń ta tó nǹkan ló kó wọn àwọn small league kọ́ọ̀pù ní ń ta ńgbà yẹn àbí kóòtù wo tiẹ̀ nígbà yẹn náà ẹ̀fọ́ríjì ní ẹ̀yìn ara ilé ẹ̀dá kun kó má dàbí gbà mò ń tutukutu ó tún wá dé Napoli ní ìsìn Napoli tí ò sí ní kankan ó dẹ̀ tó mánéjì àwọn ọmọ tí ń bẹ ń bẹ̀ ọ̀pọ̀ bó ṣe dàbí pé Osimhen ó yọ wọn bó tiẹ̀ jẹ́ pé management ní ọ̀fẹ́ Osimhen rí mọ́ tó fi dọ́gbọ́n tó ń fi ń kéde pé báyìí ni pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi dọ́gbọ́n lé ṣùgbọ́n àyè yẹn ò tọ́ sí ilẹ̀ náà ṣé number 1 kan náà wà báyìí number 2 lórí tébù. ó dà ẹ jẹ́ ká wò báyìí ara àwọn ìfigagbága tó wáyé náà ní Italian Serie A ilé tí àmẹnubà lọ́wọ́lọ́wọ́ yìí kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atalanta tí wọ́n sọ yẹn. tí wọ́n ṣe dáadáa tí wọ́n jáde lẹ̀. tó yẹ pé wọ́n kàn bí gbàgbọ́n bá ní nǹkan já látòkè tí kò ń já lọ lọ sálẹ̀. 2 àbí 3 ló pẹ́ sí. tọ́da owó ọ̀bá yọ wọ́n lẹ́nu láti san fáwọn ọmọ injury àmọ́ yọ players náà lẹ́nu. tó bá ṣe pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yòókù tí wọ́n jọ ń bá bọ́ọ̀lù ní Serie A yẹn pàápàá jùlọ àwọn tó súnmọ́ wọn bí àwọn Bologna nkankan Roma Lazio tó àìkú wọn ṣe dáadáa ni Atalanta bí wọ́n wà kọ́ ni wọn ò bá wà. òkè ló ní ọ̀rọ̀ àti ipò kẹta wọn sì wà ní ìsìn ṣùgbọ́n wọn wá ní wọn ò ṣe dáadáa náà wọ́n sì ṣe dáadáa náà kò kẹta ní ìkókò kẹta ò ṣe dáadáa. ìbọn gan bá a bá kọ́ ọmọ sínú kíláàsì ìbọn gan tó fi wọ ọkọ̀ kẹsàn-án unit position ni wọ́n máa ń pè wọ́n máa kọ́ ọmọ gbìyànjú ni. láyé àtijọ́ ni Atalanta ó gba kọ́ọ̀pù níbi. ayé àtijọ́ ni ẹ ti ń gbé unit position. tí Atalanta ó gba kọ́ọ̀pù níbi Juventus wà tí Napoli wà tí ẹ máa kíyèsí àwọn coaches náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú kálukú klọ́ọ̀bù wọn nta fi ṣèṣirò wọn nìyẹn. ṣé bí rẹ́fúrí ó ṣe bẹ̀rù Conte lórí pápá ní ó bẹ̀rù coach Atalanta ni. ṣé bí rẹ́fúrí ó ṣe dàbí pé yóò bẹ̀rù coach kí ló ń jẹ́ Juventus ni ó ṣe bẹ̀rù ti Cagliari ni. gbogbo yẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn àmúṣagbára kọ̀ọ̀kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú bí tíìmù tó ṣe lówó tó. nísìnyí àwọn ọmọ tí wọ́n tó kó sínú tíìmù náà wọ́n tó jura wọn náà lọ. ipò kejì ní Napoli wà lórí tábìlì. lórí tábìlì wọ́n ti fọ́ọ̀sì tù àwọn ẹwùgbà wọn ti wà ní ẹgbẹ́ wà ń bọ̀. ti gẹ̀rí wọn sókè Inter Milan gẹ̀rí wọn sókè pẹ̀lú 67 points. 67. kò tí ì ṣúọ̀ fún Napoli pé òun ó gbà léègì yẹn. 60 kí ni Napoli wà. 64. 3 points ní bẹ̀ láàrin wọn. sí kò sẹ́ńtọ́ lájẹ́ lẹ̀ torí yẹn náà tó máa fẹ́ kún. ọ̀sẹ́ni ọ̀làjẹ́ lẹ̀ àti 30 matches ní gbogbo wọn ti gbá. ẹni tí sì ń bẹ wájú kò ní fẹ́ wẹ̀yìn mọ́ ó ti mọ̀ pé bóun bá ti wẹ̀yìn ẹ̀gàn lòún wò iwájú tó dojú kọ kò tí ì àṣìfù ìmọ̀ ìyókù wá dọwọ́ àwọn kókì. 3 points ní bẹ láàrin Napoli wáyà àti ìyókù dọwọ́ akọ́nimọ̀ọ́gbá méjèèjì ọdọwọ́ injury tí ó ṣẹlẹ̀ sí players ọdọwọ́ àwọn alákòóso. ṣé pé Inter ń gbìyànjú láti sọ ní ìsinmi pé Napoli sì lè padà wá gẹ̀rí Inter. kò sí tí ò lè ṣẹlẹ̀. kò sí tí ò lè ṣẹlẹ̀. mo ń sọ kinní kan fún ọ náà ká tó bọ́ sórí ètò tọ́pẹ́ tó bá dàbí ìpè ọ̀gbàgbé. mo ní Madrid tí wọ́n fẹ́ pàdé Arsenal ní UEFA Champions League. mo ń wo Arsenal bí ìgbà tó borí o. ẹ ń sọ wípé kò sí tí ò lè ṣẹlẹ̀ báyìí lórí tábìlì Italian Serie A. bẹ́ẹ̀ ni o. ṣé wàá sọ pé kò sí tí ò lè ṣẹlẹ̀ lórí tábìlì Spanish La Liga tá à ń sọ lẹ́ẹ̀kan. tí ò jẹ́ sọ ti La Liga ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní Barcelona ni a ti múra síṣẹ́ yìí. jẹ́bi àmì ayò bíi mẹ́ta àmì òǹkà bíi mẹ́ta náà níbẹ̀ láàrin. fi mẹ́ta lọ́rùn lẹ̀ ibi mẹ́ta náà la sọ̀rọ̀ bá mẹ́ta lẹ̀ náà lọ́rùn lẹ̀ ni. La Liga system tí ń lò ní La Liga ó yàtọ̀ fún Serie A Serie A yàtọ̀ fún Ligue 1 bẹ́ẹ̀ lọ yàtọ̀ ní Premier League ní tí mo ṣe ń sọ nǹkan tí mo sọ nìyẹn mo mọ nǹkan tí mo sọ ń wò padà lórí ọ̀rọ̀ Barcelona wọ́n gba líìgì o. Barcelona ó gba líìgì. bó ṣe tó ń jí ó yí ọ pé òbìrí ni ayé òbìrí ni bọ́ọ̀lù Arsenal ọjọ́ Madrid lójú o. bó ṣe jẹ́ nìyẹn. ó dá lára àwọn ìfigagbága tó máa wáyé ní Italia ní Spanish La Liga lónìí Celta Vigo máa kojú Las Palmas yẹn lónìí lára àwọn ìfigagbága tó máa wáyé nìyẹn ní ọ̀la àwọn ìfigagbága kan máa wáyé ní ìdíje ti Premier League nílẹ̀ Gẹ̀ẹ́sì Arsenal wọ́n máa wà nílé láti gbàlejò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fulham ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolves náà máa wà nílé láti gbàlejò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham nígbà tí Man U lọ sílé àwọn Nottingham Forest bàbá àwọn Nottingham Forest ẹ̀ mọ́ gbàgbé pé wọ́n sì ń ṣáná lọ́wọ́lọ́wọ́ Marcus Rashford ló sọ nǹkan kan ó ní
ok Nottingham Forest na Man U àbí ìtumọ̀ rẹ̀. ṣé mo bà nǹkan rẹ jẹ́ rí ni kí ló dé ná. ngbẹ ń lọ. òun jí ó yé mi pé mo ń lọ bá Nottingham Forest ṣé ọwọ́ èpo tàbí tá ìrora. nígbà ajá fẹ́ lọ lé ẹkùn ní túmọ̀ rẹ̀. ajá fẹ́ lọ lé ẹkùn. nígbà tí Dáfídì kojú Gòláyátì ńkọ́. ojú gbàgede wọn ti kojú kì í ṣe lé Dáfídì kì í sì ṣe lé Gòláyátì. nígbà gbàdàbí kò sí wàhálà. ibi náà láti kí lọkọ tó fi ń pè àdé ṣé mo fọ̀rọ̀ lọ ni tó fi ń pè àdé ọ sọrẹ máa yọ ẹni téèyàn yẹyẹ club yẹyẹ club téèyàn máa yẹyẹ o ẹ sọ fún ọmọ báṣà o. ká tó mẹ́nu bà àwọn ìfigagbága àtọ̀lá yẹn dáadáa ní English Premier League ọmọ yìí sọ nǹkan kan Marcus Rashford ó ní èrèdí tí òun fi ń gbá ẹni tó ń gbá ní Aston Villa yẹn gbogbo èrèdí yẹn sì rèé bíi àròkọ òwe nǹkan kan lọ́bàdé bí ìgbà wọn bá ní òun fẹ́ jọ amórímù lójú ni lòun ṣe ń gbá gbogbo ohun tí òun ń gbá yẹn kó lè bá wọn pé tọ̀ ọmọ yìí náà ta lẹ́nu. tó bá ṣe pé bó ti ṣe òun fẹ́ gba àwọn òrókù dádé lójú. o lè máa ta ọ̀rọ̀ mami ní kókó ẹ̀ tí a sọ o lè máa ta ọ̀rọ̀ kókó. èmi kí mo sọ nísìnyí o Rashford lọ sọ o. mo ní ojú ìfèsì lé. òun lòun fẹ́ gbé àwọn òrókù dádé lójú. ọlọ́wọ́ wọ ọlá ọjọ́ òní àti ìrún táwọn ọmọ méjì sí lánàá òní jẹ́ kápá àrí ọkà mi. ọyẹ ẹ̀dá sí i. sọlá nàbí Muhammad sallallahu alaihi wasallam. ìdí rèé o agbábọ́ọ̀lù lòun kóòtù ní amọ́rímù. mo rò fún ìgbádùn mi. àgbọ́yé ọmọdé tó bá lóun bẹ̀rẹ̀ sí lóun wò sí àgbà ọmọ lẹ́yìn ń ṣe bẹ́ẹ̀ fún. gbogbo agbára tó ní ọ̀rọ̀ tó máa sọ bó ti wulẹ̀ kọjọ́ mò ń lù tó kọ̀ mọ́ bọ́ọ̀lù gbá ọ̀lẹ́ni níbi ó ti lè gbá bọ́ọ̀lù nìyẹn. ìjọba bí wọn ló fẹ́ fún amọ́rìmù sámọ́rìmù ọ̀gbà bọ́ọ̀lù rí ni kó tó di kó dà kọ́ ọ̀gá. ṣé báyà kó ní sùúrù kó náà dà kọ́ ni màá tó máa torí èdè tó ń pè. ká tó kú lórí ẹ̀ ìbéèrè mi. wọ́n jọ amọ́rìmù lójú kó lè mọ̀ pé òun mọ̀ sọmọ bọ́ọ̀lù gbá ni. ìbéèrè mi ẹ ní sùúrù. mo ní pọ́ọ̀mù tó ti lè gbá bọ́ọ̀lù nìyẹn àwọn tí ń dá gátì. ìbéèrè mi fún yín ni pé ṣé n tí Marcus Rashford tó ń gbá lọ́wọ́lọ́wọ́ ní ìsìn ṣé kò gbàrú ẹ̀ rí máa yìí ẹ mọ fi mi ní ẹ mọ ṣe tìǹtàn o ẹ sọ òótọ́ ọ̀rọ̀ ṣé bí Rashford ṣe ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ nísìn ǹdọ́gba bẹ́ẹ̀ nígbà ó wà ní Man U rí àbí ọ̀gbà bẹ́ẹ̀ kó tó di pé bóyá ó tiẹ̀ wá ní lágbèhàn díẹ̀. ọ̀gbà bẹ́ẹ̀ rí pẹ̀lú àlàyé. ọ̀gbà bẹ́ẹ̀ rí pẹ̀lú àlàyé. ìdí tí mo fi ní ọ̀gbà bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé ni pé gbogbo ìgbà tí wọ́n mú wá láti feeders team tí wọ́n mú sí senior team àwọn tó bá ń bẹ̀ ni wọ́n ràn lọ́wọ́ báwọn yẹn ṣe wà ń lọ díẹ̀ díẹ̀ àwọn tí ẹjọ́ jẹ́gbẹ́ kálukú ń ṣèṣe pé àjọ wà ń bẹ̀ ni àjọ ń ṣe training ni èmi náà ṣe báyìí èmi náà ṣe báyìí ìgbà tó rí rẹ̀ ó wà dàbí pé yóò takò ó kóyàn lẹ́yìn òun Machia Sancho pẹ̀lú Greenwood wọ́n ń dìtẹ̀ ẹni tọ́lọ́ ń dá lọ́lá ẹni tí í ṣe Ronaldo ibi ọ̀rọ̀ rẹ̀ ti dojúrú nù. ẹ̀yà agbẹnusọ agbẹjọ́rò Ronaldo. ẹ jẹ́ ká wo.